Kí ló ń ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State? Kí ni tó ń ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State báyìí? Ǹjẹ́ alẹ́ ni tí ó lè ṣàlàyé fún wa èyí tó ń lọ nínú Ọ̀ṣun State? Kí nìkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀? A kàn gbọ́ gbàsgbòs nínú Ọ̀ṣun State. Ǹjẹ́ alẹ́ ni tí ó lè ṣàlàyé fún wa kí ló ń ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State? Kí ló dé tí ó jẹ́ pé ọmọ Yorùbá ń bára wọn jà nígbà tí a ní more bigger task níwájú wa? Kí ló dé tí ó jẹ́ pé kàkà ká face àwọn enemies wa, à ń bára wa jà? Ìyẹn ò dá bẹ́ẹ̀. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, mo ní ìbéèrè náà ni o. Kí ló fà, kí ló dé tí ọmọ Yorùbá decide pé kàkà ká bá Fúlàní jà, ara wa là ń bá jà? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn tó ń pa wá, àwọn tó ń ṣe jàǹbá fún wa, àwọn tí wọ́n ò jẹ́ kí a rí mú gbé, àwọn lèmi rò pé ó yẹ ká máa bá jà ni. Kò ń ṣe pé káwa tún máa bára wa jà. Kí ló ṣẹlẹ̀? Ìbéèrè ni mò ń béèrè o. Ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ ẹ̀yin mọ̀ ohun tó fà? Ǹjẹ́ a lè rẹ́ni tó lè ṣàlàyé fún wa pé ìdí báyìí? Nígbà tí Fúlàní ń pa wá, tó ń gé wa lórí, tó ń ṣe jàǹbá fún wa, tó wá jẹ́ pé ara wa là ń bá jà ní gbogbo ohun tó wà ńlẹ̀. Mo kí ẹ̀yin ará Ọ̀ṣun State o. Kí la máa ṣe sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí báyìí? Ojoojúmọ́ a sọ pé Fúlàní àwọn ni ọ̀tá àwọn ọmọ Yorùbá. Àwa ò wá rí Fúlàní bá jà. A rí Fúlàní láti kojú ìjà sí. Ara wa la wá ń bá jà. Ṣé ìyẹn wá dà bẹ́ẹ̀? Tó jẹ́ pé ara wa là ń bá jà pẹ̀lú gbogbo tó ń bẹ nílẹ̀. Ọlọ́run Elédùmarè o. Irú èèyàn wo ni àwọn èèyàn wa yìí? Fúlàní ló yẹ ká kojú ìjà sí. Kò ń ṣara wa ló yẹ ká bá jà. Ẹ̀dẹ̀ bá ń sọ fún àwọn èèyàn wa tí wọ́n ń bá ara wọn jà, tó ti fẹ́ para wọn tán. Àwọn èèyàn ti gbógun wá bá wa. Ogun ti wọlé wá bá wa, ó ti ká wa mọ́lé. A tún wá ń léra wa kúrò nílùú. Inú àwọn Fúlàní àtẹ̀wá máa dùn pé báwọn sọ, láwọn ọmọ Yorùbá ní gbogbo ohun tó ń bẹ nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjà tó jẹ́ ká máa jà ni pé àwọn Fúlàní, àwọn dáràndáràn, àwọn tí wọn ò fi jẹ́ kí aráyé gbé, àwọn ló yẹ ká kojú ìjà sí. Kò ń ṣọmọ Yorùbá sọ́mọ Yorùbá ló yẹ kó máa bára wọn jà. Ó ti rẹ̀ mí níbi tí mo jókòó sí, but ibi tí mo lie down sí, a tún gbọ́dọ̀ jáde náà ni. Ká sọ̀rọ̀ gbìyànjú fáwọn èèyàn wa tó ń bẹ ní state Ọ̀ṣun State. Ẹ̀ ń jà nítorí ilẹ̀, bá ti ṣe gbọ́. Pẹ̀lú gbogbo tó ń bẹ nílẹ̀. Ṣé ó yẹ kí Fúlàní máa bá, àbí ṣé ó yẹ kí Yorùbá àti Yorùbá máa bára wọn jà? A rí Fúlàní bá jà. Olúwa ti jáde lọ látàárọ̀ báyìí nísìn. Ìyàwó mi gan ò tẹ̀ mọ̀ pé mo tún máa ṣe program, tí ó ń bi mí lẹ́ẹ̀kan pé ṣé mo fẹ́ ṣe program. Mo ti rẹ̀ mí jàre wò. Yẹn lie down báyìí bí a ti bá rọrùn díẹ̀ sùn. Bí a tó lú ẹ bá dẹ̀ wá jí, a lè ṣe program. But ojú wọ̀ kì í gbà.
ara ọba ò kí ń gbà pẹ̀lú gbogbo tó wà nílẹ̀ kó wá jẹ́ pé a tún wá ń bá ọmọ Yorùbá sọmọ Yorùbá tó ń bára wọn jà láì ṣe èdì àbí kí la máa pè yẹn báyìí pẹ̀lú gbogbo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ọmọ Yorùbá wa ń bára wọn jà ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó ẹnájì tó yẹ ká fi bá Fúlàní jà ká fi béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ Jagaban ká fi tètè tẹ̀síwájú pé à ń lọ ká lè dá dúró àwa ń fi ẹnájì yẹn àfi ń bára wa jà ẹ má bínú wọ́n ṣí machine yẹn ló ń dún ẹ mọ̀ pé àwọn ìyá wa máa faṣọ ǹjẹ́ lè fi tèmi dá wọn dúró so ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ tó ń lọ yẹn ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ wá solution sí ni o torí èmi mọ reason tí ọmọ Yorùbá ń bára wọn jà àwọn tó yẹ ká face wọn once and for all ká lè bọ́ nínú làásìgbò àti wàhálà tí a wà nú ẹ̀ machine ní fẹ́ ṣe tán for 1 minute. Olú ẹ̀ máa sùn ní báyìí. Nígbà tó bá ń pa ọmọ Yorùbá àti ọmọ Yorùbá bá ń para wọn ṣé yẹ kí Koikimedia máa sùn àwọn èèyàn gan ní sọ pé ṣórun ló yẹ kó máa sùn àbí kí wá ní n tó dé báyìí nísìn ní gbogbo tó wà nílẹ̀ pátápátá ní gbogbo solution tí a gbọ́dọ̀ wá sí problem ayé wa ìdí tá a dẹ̀ ṣe ń sọ pé ẹ jẹ́ ká tètè ṣe kíákíá ká lè múra ká exit Nàìjíríà náà rẹ̀ nìyẹn bọ̀ kò yí ọ̀pọ̀lọpọ̀ wa torí tó bá yí àwọn ọ̀pọ̀lọpọ̀ ni many people máa endorse wá support pé kí ìran Yorùbá kó máa lọ kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè bọ̀ kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kàn ń bílí pé ta ṣe ń so kò yí ọ̀pọ̀lọpọ̀ bọ̀tẹ̀ mímọ̀ pé energy tí wọ́n fi ń bára wọn jà ní state yẹn ó yẹ kó fi energy yẹn ká fi béèrè fún right wa ká béèrè fún ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ká lè fi Nàìjíríà sílẹ̀ but since tí èyí tó yẹ ká fi bára wa ká fi béèrè right wa òun la fi ń bára wa jà la fi ń bára wa jà ní Ọ̀ṣun state àbẹ́ẹ̀rí báwọn èèyàn ṣe ń sá káàkiri èyí gbogbo náà láti rí fídíò yẹn tá ti post ẹ̀ sórí timeline wa látàárọ̀ ẹ̀ wò báwọn èèyàn ṣe ń sá bólobólobólo káàkiri àwọn èèyàn sá káàkiri kò jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn náà Tinubu ó ti hánkọ́pù gbogbo wa òun ṣe tó wù ú à ní ká béèrè fún right wa ká sọpọ́tì ọmọ Adéyẹmọ àti bàbá Akíntóyè kólúkálukú máa lọ
kò ṣe dandan ni pé ká wà together. A ní Nàìjíríà economy ẹ̀ ó ń jóná lọ́wọ́lọ́wọ́ báyìí ni, kò dẹ̀ sẹ́ni tó rí solution sí. Nàìjíríà economy zero ni. So a dẹ̀ ti sọ títí pé àwọn olóṣèlú wọ́n máa ń wà behind a lot of all these problem. Wọ́n máa ń create iṣẹ́ olóṣèlú nìyẹn. Àwọn máa ń create problem ni. Àwọn máa ń create problem. Tá bá wá create problem tán wá sá sẹ́yìn so that àwọn èèyàn ní mọ̀ pé àwọn ló wà behind ẹ̀. Whereas àwọn olóṣèlú ló wà behind ẹ̀. Tá bá wò lọ wò bọ̀ nísìn, ìlú méjì ṣe lè máa fẹ́ para wọn torí ilẹ̀. Kí ló jẹ́ kí ìlú méjì tó fẹ́ para wọn? Kí lẹ fẹ́ máa para yín fún? So I don't understand. But àwọn ò ní dákẹ́ o. A ní dákẹ́ rárá. Torí pé ìran ọmọ aládé tá jẹ́, Ọlọ́run dá wa dáadáa. Ọlọ́run tó dẹ̀ dá wa kò dá wa fún pé ká jìyà. Ó dá wa pé ká ṣoríire, ká ní làákàyè, ká ráyé gbé. Torí right now àráyé gbé ní Nàìjíríà. Àráyé gbé rárá. So a gbọ́dọ̀ continue láti máa sọ fáwọn èèyàn wa pé kò jẹ́ ká bára wa jà. A ní láti bára wa jà. Àwọn ọ̀tá wa, àwọn tó ń ṣe jàǹbá fún wa, àwọn tí wọ́n ń ṣe alátakò kí Yorùbá kó ní ìlọsíwájú, àwọn ló yẹ ká máa béèrè lọ́wọ́ wọn pé kí la máa ṣe fún wọn. But kò ń ṣe pé àwa aráàlú tí a wà nínú poverty, à ń jó property ara wa, à ń bà nǹkan ara wa jẹ́. Tá bá wá bàjẹ́ tán, ibo la ti máa rówó míì láti fi ṣe? Inú àwọn olóṣèlú á máa dùn nísìn. So èmi mọ̀ tí Governor Adeleke tó fi ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo rò pé Governor Adeleke wọ́n náà ti ṣe curfew pé kíyàn kankan máa ń rìn láti aago 6 ìrọ̀lẹ́ títí di aago 6 alẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti lè sọ pé jọba to further notice according to bí a ṣe gbọ́ tí governor sọ nìyẹn. So tiwa ni pé ká kọ̀ sọ fáwọn aráàlú pé ìjà tẹ́ ń jà yẹn, tẹ́ ń bára yín jà yẹn, nídẹ̀ o. Ẹ má yẹ káwọn olóṣèlú kọ́ instigate yín síra yín. Olórí burúkú làwọn olóṣèlú. Àwọn ò fẹ́ nǹkan tó dáa. So wọ́n fẹ́ kẹ́ máa bára yín jà. Sàdé gbọ́dọ̀ make sure pé irú ò wáyé. Gbogbo àwọn tó bá di pé wọ́n fẹ́ máa instigate pé kọ́mọ Yorùbá àti ọmọ Yorùbá bára wọn jà, a gbọ́dọ̀ kọ́. A gbọ́dọ̀ sọ pé àfẹ́ election kankan mọ́. Election ṣiṣẹ́ nínú Nàìjíríà kò work, kò ní impact kankan tó ń mú fún wa. Kàkà bẹ́ẹ̀, election dá kún mọ́ problem tí a ní ni. Election dá kún mọ́ problem tí a ní. So a gbọ́dọ̀ gbìyànjú láti encourage àwọn èèyàn wa pé kó jọ́. À ń bẹ̀ wọ́n ni. Ọ̀rọ̀ bára wa jà òun kọ́ la need nísìn. A need pé ká bára wa jà. Ká bára wa ṣe. Ká demand fún inalienable right wa. Ká sọ fáwọn politicians ní táwọn ìkìlẹ̀ báyìí torí Ọlọ́run. Lágo 10. Ká sọ fáwọn olóṣèlú wa pé no, èyí tẹ́ ń ṣe yìí kò bójú mu rárá.
èyí tẹ́ ń ṣe yìí àwọn ọmọ Yorùbá ò fẹ́, ẹ fìyà jẹ wá, ẹ ní wá lára. Ìyẹn lèmi fi pé ẹ ká máa kí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń bẹ ní ṣé Ilobu àti kí ni the other state yẹn, I mean the other town, à ń bára yín jà, ẹ para yín, wọn níyàn bíi 20 ti kú. Ṣáwọn èèyàn ò gbọ́ pé Fúlàní pààyàn ni gbogbo àwọn agbára tẹ níyẹn. Why are you doing gbogbo for? What happened? Me? Yeah, ó tún bí mi. What? No. What do you want? Nothing. Okay. Just saying good night. Oh, okay. I love you. Good night. Sweet dream. You had fun today? Yeah. Okay. Tomorrow is another day. Schedule tomorrow. Bára wa jà. Ẹ ń para yín. Ẹ ń para yín níbi tí kò sí medical. Kò sẹ́ni good medical tó ń ṣiṣẹ́. Mo kí àwọn Koikimedia team. Ní good medical. Tẹ́ bá wá gúnra yín, tẹ́ para yín nísìn. Tó bá gbé yín dé hospital, ta ló máa treat yín? Ṣé ìlú tó ní hospital táwa ń sọ pé kò sí hospital níbẹ̀? Health care kò ṣiṣẹ́. So kí lẹ wá fẹ́ máa para yín fún? Má ẹ bá para yín nísìn. Ta ló máa sin yín? Gbogbo state ló ní ilẹ̀ tó pọ̀. A ṣe lè máa fẹ́ wá para wa nítorí àwọn ilẹ̀ kan tí kìíní kan adẹ̀ láwọn ọba láwọn state yẹn. Ó náà pé Adeleke tí àti náà máa pè wọ́n lọ́la. Ẹ̀yin ọmọ Yorùbá ṣe rí ara tá à ń sọ. Gbogbo kìíní náà ó sì boil back to problem táwọn òyìnbó dá sílẹ̀. Because wọ́n make sure pé wọ́n create a problem. Problem yẹn dẹ̀ la ṣe ń face báyìí títí di wákàtí. Títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí. We are still facing the problem. Problem yẹn ò dẹ̀ lè tán láíláí. Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ. The more we remain in this jungle, olúkálùkù máa fẹ́ máa jẹra wọn lẹ́sẹ̀ ni. Bí ṣe lie down nísìn. Wọ́n like ẹ má bínú pé ẹ̀ní lè rí ojú mi lálẹ́ yìí. Náà ra fẹ̀gbẹ́ lélẹ̀ báyìí ni. So mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí o. Àbí kí lẹ́yìn rí sọ̀rọ̀ tó wà ń bẹ̀. Gbogbo àná ṣàlà ti gbọ́ bó ṣe ń lọ ní Ilobu. I think so. Ẹ lọ wo state yẹn. I think Ilobu náà ni. Ẹ lọ sórí page wa kí n lọ mú. Àyè kí ni gbogbo pálapàla yìí? Fúlàní ń pààyàn. Ẹ̀yin ní àwọn agbára yẹn lọ́wọ́. Ẹ wá fi ń bára yín jà. Agbára yẹn wà lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká fi kọjú àwọn olóṣèlú tó ń disturb gbogbo ayé gbogbo wa. Lágbára o. Òun lélẹ̀. Adeleke imposes 6 p.m. to 6 a.m. curfew on Ifon-Ilobu crisis and order 24-hour security patrol. Ìyẹn gómìnà Adeleke. Osun State Governor Ademola Adeleke has extended the curfew in the crisis-hit communities of Ifon-Ilobu látago 6 títí dago 6 àárọ̀ nígbà tó wá máa kí àsùbà, following a resurgency of violence between the warring groups. Wọ́n níyàn bí 20 ti kú báyìí. Gbogbo ranting orí social media wọn lè ran politician kò mà sí ètò kan Tinubu àtàwọn olóṣèlú. Ranting kẹ̀. Lockdown wà ní London nísìn, protest wà ní Istanbul. Àwọn kan tó lè ran gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. Àìmọye owó tó ti run látàárọ̀ nísìn. Heathrow báyìí nísìn. Ó dà pé wọ́n ní flight máa bẹ̀rẹ̀ látàálẹ́ nísìn. Mo mọ̀ bí a flight ti gbéra. The decision was announced today láti kọ́bù ìjà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti ti lè dá peace sí gbogbo agbègbè yẹn tó ń pè ní Ifon àti Ilobu. In a statement
látọ̀dọ̀ commissioner for information àti public enlightenment Olúọmọ Kọlápọ̀ Alimi lára àwọn tó fẹ́ kí Yorùbá dá dúró náà nìyẹn gbogbo ọ̀nà lọ fẹ́ wà lábẹ́ Nàìjíríà kan máa ṣe commissioner ẹ̀rọ. Wọ́n ní ìjọba Adeleke express dissatisfaction with the fresh violence. Àbẹ́rẹ́ àwọn èèyàn bọ́ ṣe ń sá káàkiri. Ọlọ́run èèyàn mélòó ló ti rí àwọn fídíò yẹn? Èèyàn kan wá sọ fún mi pé kò sógun ní Nàìjíríà. Èèyàn kan wá ní ogun ìtìdè. Tógun bá tún máa dé ńkọ́? Mo wá wí tán mo ní Ọ̀ṣun is on fire. Èèyàn kan ní ìlú bò nìkan ló ti ń ṣẹlẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé gbogbo state nìyẹn ló ti affect. Tí community méjì bá ti jà torí pé àwọn èèyàn ti ń sá kúrò nínú community yẹn ogun ti wà nínú state yẹn nìyẹn. Bọ́tẹ́ mọ̀ àwọn èèyàn wa shut up Ọ̀ṣun state is safe. Mo ní mo ti gbọ́. Ọ̀ṣun state bá save àmọ́ náà Ọ̀ṣun state ò save lọ́wọ́ yìí náà. Community méjì ń bára wọn jà àwọn èèyàn ti ń kẹ́rù kúrò nínú community yẹn ẹ wá ń sọ pé state yẹn wà safe. Ẹnu ẹni gbogbo àjọ wà yìí èmi kàn mọ̀ pé dúdùn lọ́sàn máa so òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ dúdùn lọ́sàn máa so ni. Mo kí bàbá wa Alànà bàbá dáadáa Professor Akíntóyè bàbá lálùbáríkà bàbá tó rí àná tó rí èní tó wọ̀ pé wàhálà wà. Àkí bàbá yẹn dáadáa ẹ jẹ́ ká lọ gbọ́ 10 o'clock news ká gbọ́ update tó ń lọ lórí ti crisis ti London pẹ̀lú lockdown tí o mọ̀ pé lockdown náà ń bọ̀ níjọ́ kan nínú jungle yẹn. BBC news ni mo fẹ́ wò watch BBC iPlayer BBC news la fẹ́ gbọ́. On a Japanese airport runway, disaster strikes. Really not good. My mind went blank. Smoke started to fill the cabin. Ilé kọ́kọ́ la fẹ́ wò jàre. A fẹ́ gbọ́ BBC News ní kíní kàn mí pẹ̀lú ilé tó ń sọ yẹn. Fún mi ní BBC News. Ká lọ gbọ́ update ibi tí watch from the start. With Rita Chakrabarti at Heathrow and Laxmi Gopal in Broadcasting House. BBC nísìnyí kò ń ṣọ̀fẹ́. Ó yẹ jájọ gbọ́ news. Tonight at 10, a day of chaos here at Heathrow after a fire halts all operations at Europe's busiest airport. This evening, a slow return to normality, but there's a huge backlog of planes. The government says it'll temporarily allow night flights. A fire at an electricity substation caused a massive power failure and a day of enormous frustration for tens of thousands of passengers. Everyone's a bit tired, everyone's a bit cranky. There was no guidance as to where to go. We awoke to a picture on our phone of the plane doing a U-turn. Heathrow says it hopes to be fully operational tomorrow, but there are many questions about how the country's most important airport could be paralysed in this way. In táwọn ará jungle ń fẹ́ gbọ́ nìyẹn wọ́n fẹ́ ká question àwọn olóṣèlú wọn tó bá ti bẹ̀rẹ̀ sí question wọn ó ti di ọ̀tá aráàlú irú àwa báyìí nísìnyí tá máa ń fẹ́ question ní àwọn olóṣèlú yín bọ̀ iṣẹ́ journalist ni láti máa question double agent die. Changed the course of the Cold War. He's died at the age of 86. Here is Lewis Skelly trying to get in behind. He's done just that. England nísìnyí máa play Scotland máa play Wales máa play Northern Ireland máa play and gbogbo wọn dẹ̀ ló ń pè ní United Kingdom. Ìlú mẹ́rin ló máa lọ máa represent UK whereas ní Nàìjíríà ìlú bíi 5 ló wà nínú ẹ̀ wọ́n wá ṣa gbogbo wa together àbí bẹ́ẹ̀ kọ́ gbogbo wa la máa gbọ́n tó bá yá gbogbo wa la máa gbọ́n. Good evening.
from Heathrow Airport, which is normally one of the busiest in the world, but which today has been eerily silent, with barely any planes landing or taking off. Gbogbo àwọn plane yẹn kẹ̀rẹ̀ every 45 seconds ní alẹ́ nísìnyí ni wọ́n ṣe resume díẹ̀díẹ̀. Some flights have resumed this evening, and Heathrow says that there'll be a full operation tomorrow. The government says it's temporarily lifting restrictions on overnight flights, but the day has been chaotic, with around 200,000 passengers across the world having their journeys affected and 1,300 flights. Tí lockdown máa ń ṣe nìyẹn, ìwọ tó ní kò ní sí lockdown tó bá ti dé kó ná rẹ lẹ́gbàá. Initial assessment is that it isn't suspicious, but their inquiry is still in its early stages. Daniel Sanford has the first of our reports. Tó bá jẹ́ Nàìjíríà nísìnyí, wọ́n ti allocate billions of naira for inquiries yẹn, ìlú òfò, 419 country. After a dreadful day, a diverted plane being flown back home before the first few flights started to take off. The chaos began just after 11 last night with an oil-fueled inferno. It was one of the main electricity substations that power Heathrow, the world's 5th busiest airport and a key part of the UK's critical national infrastructure. Ṣùgbọ́n number 5 ní Heathrow Airport yẹn jẹ́. Ǹjẹ́ wọ́n ronú pé báwo ni ilẹ̀ Yorùbá ṣe lè bìtẹ̀ kí ilẹ̀ Yorùbá jẹ́ number 4 kí Heathrow máa jẹ́ number 5? That means pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn la máa wá sílẹ̀ Yorùbá, wọ́n máa ṣe business, wọ́n máa ṣe this, wọ́n máa ṣe that. But ẹ̀yin ò fẹ́ yẹn. High voltage equipment and the nature of the oil fuel fire. It's all dark here, mate. The effect on Heathrow, a catastrophic failure of the electricity supply. 2 terminals had no power at all for hours. All the airport systems had to be restarted once an alternate supply had been connected. Heathrow grounded all planes and cancelled all incoming flights. Some lucky passengers were diverted to other UK airports, but most were left stranded. Tori Donzello was flying back from America for her father's funeral. Àwọn tí wọ́n ráyé gbé nìyẹn, tàwọn tó ní passport tó dáa, flying back from America. Ìwọ tó fẹ́ lọ America nísìnyí, wàá máa wá visa káàkiri. Tó bá yẹ pé Nàìjíríà jẹ́ country tó dáa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ, ṣé kò jẹ́ kí passport ẹ kó gbé dé America, kó kó ra ticket, kó lọ ṣọlidé níbẹ̀ kó padà. Runways, but although the fire had stopped all flights at Heathrow for 18 hours, the chief executive insisted the contingency plans had worked. This has been a major incident. I mean, short of anybody getting hurt, this is as big as it gets for our airport. And we are actually coming back quite fast, I would say, when you consider... So they're coming back very faster. Ṣé Nigeria lè come out of recession? Ṣé Nigeria lè come out of Fulani terrorist? Ṣé Tinubu tó rí economy ṣe? Tinubu tó rí security ṣe? Tinubu tó fún yín lóúnjẹ? Tinubu tó ń fìyà jẹ gbogbo yín? The most terrible president we've ever witnessed in the jungle. Not treating it as suspicious and say there's no sign of foul play by a hostile state like Russia or a terrorist. Ṣùgbọ́n wọ́n ti ń bẹ̀rù pé ṣé kò ń ṣe pé Russia àti terrorist yẹn làwọn á fi ń ṣe ẹlẹ́lẹ́yà tí ìlú méjì ń bára wọn jà. Ìlú tó yẹ kó wà together, kó join together, ká bá terrorist jà. The most important infrastructure UK òun ló ní problem. Wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ lé lórí láti alẹ́ àná náà ni, kò sórun lójú wọn. Gbogbo ilé tí wọ́n ló wà affected 16,000 ní iná tó shut down. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, the last 5,000 ilé tó níná, iná ti padà sínú ilé yẹn. Ó wá ní kí àwa kúrò níbi tí iná wà, ká máa bọ̀ nínú òkùnkùn, kájọ máa gbé nínú òkùnkùn àbí à ń bọ̀. On the electrical equipment at the substation, Daniel Sanford, BBC News. So tonight, a handful of flights have started, but how long until normal service resumes? Well, our transport correspondent Sean Dilley is with me. It's been a terrible day for passengers, Sean. Yes. What's the picture now? Well, chaos doesn't seem quite the strong enough term, does it? The picture now, as you've seen behind you, Rita, there have been planes taking
off, not all of them with passengers. 8:58, the first passenger service to Saudi Arabia had taken off. Many of the flights... Ìtàn lọ Saudi Arabia láti London. Nightmare for airport managers and indeed passengers is that flights are in the wrong place. Aircraft are not where they're supposed to be to take off. So if you picture a... And now, ṣorí tán tàrà sọ́nbẹ̀ yẹn ni pé plane tó yẹ kó gbé àwọn èèyàn kò sí níbẹ̀, wọ́n gbọ́dọ̀ readjust ẹ̀. Ṣé a lè readjust zoo? No, jungle. So possible kí Tinubu readjust Nigeria káwọn Fúlàní dé kọ́ dàrú. But here's the advice. Tomorrow, before you set off to Heathrow or indeed any airport, it's good advice anyway, right, is check with your airline to see that you should proceed to the airport. Because plane tó fẹ́ gbé ẹni tó ń lọ America, plane yẹn wà ní Gatwick. So wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ dá plane yẹn padà wá sí Heathrow. Ìwọ tó wá ní òun bọ̀ wá tó fẹ́ board yẹn, wà wá lọ check information. Ìdí tá a ṣe ń pariwo Yorùbá Nation lójoojúmọ́ ni pé information máa jáde nínú program tá à ń ṣe. Bàbá Koiki ní bódà bá ṣe dé iṣẹ́ ṣì ń lọ náà ni. Nígbà tí information mi bá dé àáfún yín, but gbogbo yín fẹ́ mọ information. Ẹ fẹ́ lọ bàbá Akíntóyè lọ fún kó fún yín information tí kò tí jẹ́ kó fún wa. Tásìkò bá tó information lẹ́yìn máa dúró dè. Ẹ máa tẹ́tí, ẹ máa lọ gbọ́ program, ẹ máa ṣe information ti jáde, kò tí jáde, ó dá tó bá ti jáde fún night vigil. Ṣé wọ́n ti declare? Àìtí declare. Àwítọ́ yẹn kan náà òun àwọn ti declare. Ẹ̀gbọ́n táwọn passenger náà sọ. From dawn, people still arrived at Heathrow, only to find it dark and deserted. Hundreds of flights due to arrive. Ẹlòmíì ò experience dúdú bẹ́ẹ̀ rí pé nǹkan dark. Báwo ló ṣe dark báyìí? Ẹjọ́ mò ń bọ̀. Hello? Èmi ti wà lórí program kí ló ṣẹlẹ̀? Nígbà tó náà ti pa àwọn èèyàn lọ́ṣun state, wọ́n ti para wọn tán níbẹ̀. Wàláì, wọ́n ti para wọn gidi. Ìlú méjì ń bára wọn jà torí ilẹ̀. Àbí? Bẹ́ẹ̀ ni. Yeah. I've kind of cried all my tears now, which is really sad, but I've made peace with it. Sometimes things just don't go your way, and today was just one of those events. Many flights have been diverted to any airport in Europe with space. Here, passengers flying to London from Cape Town instead found themselves disembarking in Barcelona. Shai Ravindra filmed the queue while awaiting information. Everyone's a bit tired, everyone's a bit cranky, there's no guidance as to where to go to get back to Kò easy. hotel. Ìjàgbara péyàn béèrè fún ráìtẹ̀. Wọ́n fún yàn, kò sẹ́ni kankan tó fẹ́ fún yín ní ráìtì yín. Ẹ̀yin lẹ máa wá fight fún. Báwo ni èèyàn lè ṣe ń fight fún? Òun náà là ń ṣe lọ yìí. Ìyẹn a máa ṣe ní bó ṣe lọ, bó ṣe tọ́, bó ṣe yẹ. Kìíní ti da system yẹn rú. Mo ń bọ̀. Ẹ má bẹ̀rẹ̀, ó ti padà láì nísìn. So, kò wá sí kankan tí kò possible. Tó bá sọ fẹ́yàn pé Heathrow ó máa shut down lẹ́ni Friday, èèyàn á dispute àti sọ̀rọ̀ lórí yẹn láàárọ̀ àgbọ̀dọ̀ tó padà sórí yẹn. A kò ń gbọ́ latest update nísìn láti BBC News. Now on how the emergency unfolded. Europe's busiest airport being taken out of action sparked a big global impact. But let's zone in on where and when this all started. Global this impact. Is the North Hyde electrical substation, which powers Heathrow Airport, about a mile and a half away. This is moments after the fire starts. We verified that this video was filmed at 11:36 last night. Locals say that minutes later, there is a second blast. And then come tweets about the power being out, including from someone staying at a hotel next to the airport. London's Metropolitan Police declares a major incident, and straight after, this is now 1:44 in the morning, a message is sent out to all pilots that Heathrow has been shut. It's because of a major incident affecting the power supply. At this moment, 120 flights are in the air, heading for Heathrow. Less than an hour later, the airport tweets that it will be closed until at least the end of Friday. Let's have a look at how the impact of all this played out
in this sped up footage. You can see all these planes were destined for Heathrow, but they all had to be diverted, meaning this was what the Heathrow arrival book. ṣùgbọ́n tán sọ kò mú kí ẹ̀yin èèyàn wa ìkàlẹ̀ ọ ẹ káàbọ̀ sórí ìkànnì wa mo kí wa lọ́tún lọ́sì àkú ìsinmi òní àkú iṣẹ́ takuntakun ṣe rí nǹkan kan lè ṣẹlẹ̀ nígbà tí true shutdown nísìnyí kí ló ṣẹlẹ̀ olúkálùkù gba kámú lóòótọ́ operation ti padà lálẹ́ yìí but ó máa take some days ó máa take some weeks cost yẹn kò tí lè sọ pé nǹkan báyìí ẹ jẹ́ ká fi wá ṣàpèjúwe fún ilẹ̀ Yorùbá ẹni tó báyìí ti subscribe sórí backup channel wa tá à ń pè ní Koikimedia backup channel lórí YouTube ẹ bá ti type Koikimedia ẹ kàn fi backup sí lẹ́yìn àgbéjáde èèyàn 54 ló ti subscribe responsibility tiwa ni pé ká ní backup responsibility ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ni pé kẹ́ lọ follow ẹ̀ torí ìjọ́ kan máa wà Facebook lè shut wa down but tẹ́ bá ti mọ ibi tí backup wa wà ẹ̀hún lẹ́ ń gbọ́ nísìn Heathrow gangan àwọn gan ní backup odindi Heathrow Airport kò ní backup odindi Heathrow Airport wọ́n wà in darkness for many hours odindi Heathrow Airport nìyẹn wọ́n wà on darkness torí pé wọ́n ní backup láti alẹ́ àná wọ́n ṣe bẹ̀rẹ̀ sí fly ní alẹ́ yìí so tá a bá ní kẹ́ lọ subscribe kò ń ṣe torí nǹkan kan ju pé torí àǹfààní ara wa náà ni ok ẹ wo Koikimedia tá à ń lò nísìn ọ̀sẹ̀ méjì lọ ti suspended fídíò tó dẹ̀ suspended fún yẹn fídíò tó jẹ́ kó wà lórí social media ni kò ń ṣe fídíò pé àwọn kan bára wọn sùn kò ń ṣe pé èèyàn kan gbé ọyàn síta fídíò gbà tó pa àbúrò Ṣòwòrẹ́ ní 2 years ago láti máa fún pé 3 years nísìn òun ni bí a technology ló pick ẹ ní o bí èèyàn kan ló flag ẹ ní I don't know torí fídíò yẹn lọ ṣe pull wa down fún ọ̀sẹ̀ méjì ìdí tá a ṣe ń sọ fáwọn èèyàn wa nìyẹn ẹ lọ subscribe ọ̀fẹ́ kúkú ni ẹ sanwó fún ẹ lọ subscribe ẹ ní tẹ́ ẹ bá mọ líǹkì yẹn ẹ̀yin ẹ kọ typing nínú YouTube search engine Koikimedia ẹ ti mọ spelling Koikimedia kẹ wá fi backup sí lẹ́yìn backup yẹn is BACKUP backup àgbéjáde ẹ follow ẹ a wà live lórí ẹ báyìí nísìn àwọn èèyàn ti ń darapọ̀ wọ́n ń gbọ́ wa láti bẹ̀ so ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ táwọn sọ lọ ẹ̀yin aráàlú Ìlobù àti Ifọ̀n èmi ò mọ ohun tó ń fàjà láàrin yín èmi á kọ́ sọ pé agbára tẹ ní ẹ má yẹ ká fi bára wa jà irú àwọn agbára báyìí ló yẹ ká reserve fúngbà tí ilẹ̀ Yorùbá bá máa nídìí yín kò ń ṣe pé ká máa fi rán àwọn agbára yẹn ká máa fi bára wa jà kí là ń bára wa jà fún gbogbo ohun tó tọ́ tó yẹ ni bàbá Akíntóyè ń gbé ìgbésẹ̀ mú kí gbogbo èèyàn wa tẹ̀ ń darapọ̀ mọ́ wa mọ̀ fojú pa yín rẹ́ o ẹja sáré kí àwọn èèyàn wa yá wa Táíwò Kíkẹ́ Fásọmí mo kí yín Emmanuel Òjó mo kí yín Igwe James mo kí yín ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí Instagram mo kí yín mo kí àwọn ìyàwó mi mo kí Ọlákúnlé mo kí ìyá wa Àbíkẹ́ Abe mo kí Mr. Gbádébọ̀ Olúwatósìn mo kí ta ló tún wà ń bẹ Mr. Fọlábí ìyẹn tẹ̀ ti bú mi lẹ́ǹkan ní ọmọ àlìbọ́n bastard àmọ́ bí tí wọ́n ti wá bí ọmọ Fúlàní ni tí yẹ ti lọ dó Fúlàní olórí burúkú àwọn ọmọ òfò àwọn tó ní nínú ilé wọn àwọn tó yẹ pé kò ní tọ́ílẹ̀tì nínú ilé ẹ̀ ó ṣe máa lọ sínú ṣáláńgá lọ yàgbẹ́ ni èmi tèmi ní WC ẹlòmíì ọmọ tán pè ní WC àwọn ọmọ òfò àwọn ọmọ táwọn ọmọ bíi tí MTN ti fún wọn ní data tó fi wọ́n wò wá mo kí bàbá mi Joseph Boboye àwọn èèyàn dáadáa mo kí brọ́dà mi Adéwálé èèyàn yìí kò ní bàjẹ́ fún ẹ pé mo máa kọ́kọ́ wá Nàìjíríà ó wà lára àwọn tó wá yọjú sí mi pé èèyàn yìí ní bọ̀bọ́ ìmẹ̀ kò ní bàjẹ́ fún ẹ láéláé Nàìjíríà máa fàyà ni tó bá fàyà máa fipá já bó ṣe máa rí nìyẹn Ògún Ṣẹ́gun mo kí ń jàre àṣà àwọn orúkọ ńláńlá ni àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀ tó bá sọ pé yàn Ògún ìyá máa sá nísìnyí gbogbo ẹ̀ tí wàá yé gbogbo wa àwa ní ìran ọmọ aládé mo kí ẹ àwọn tí lọ subscribe ẹ bá lọ subscribe wọ́n ní Heathrow gan ní backup ẹja gbọ́ news yẹn díẹ̀ sí àwọn ilé ní sanwó ńláńlá ló ń sọ fún wọn nísìn inú òtútù lọ́wọ́ àbáyé lọ tí ń report iṣẹ́ owó wọn ló ń ṣe. I say of exactly the kind of conversations that will go on
long after the travellers today will hopefully safely get where they're going. Those conversations will continue. And we can hear a plane in the sky right now, can't we? So things are inú things are slightly high, inú wọn dùn. Thank you very much. Kò gbọ́dọ̀ pẹ́ ẹgbẹ́ tí prime minister náà máa fàyè lẹ̀ pé kí plane ṣiṣẹ́ lálẹ́ normally plane ó ní time tó yẹ kó gbọ́dọ̀ land torí àwọn tó máa sùn but nísìnyí wọn máa allow pé kí plane yẹn ṣiṣẹ́ overnight but now n tán sọ ni pé plane tó yẹ kó gbé àwọn èèyàn ó ti wà scattered káàkiri gbogbo UK so wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí lọ kó àwọn plane yẹn wá so ìwọ tó ń sọ pé Tinubu máa ṣiṣẹ́ ó dáa nígbà tó bá ṣiṣẹ́ yẹn tán tó lọ kó gbogbo ibi tó yẹ kó nǹkan sí kó ṣe institution kó ṣe gbogbo ẹ̀ tóun bá wá lọ tírú àwọn El-Rufai bá dé àbí Ganduje àbí Àtíkù àbí Peter Obi ṣe fi pé gbogbo nǹkan máa lọ bó ṣe yẹ kó lọ mo kí àwa Sherifa Agbábíàká ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí mo kí ẹ o mo kí mọ̀mísí mi náà mo kí Mr. Ọláwọ̀yìn mo kí ìyàwó Cole mo kí bàbá wa Shefiu Kọ́láwọlé Mr. Wasiu Taiwo Adam Ọlámilékan ó ní instead of them to enter the bush láti lọ bá Fúlàní jà wọ́n fògùn dánra wọn wò I'm sure pé àwọn èèyàn ti fi oògùn oríṣiríṣi wá fi dánra wọn wò àwọn ìlú méjèèjì tán bára wọn jà lọ́sùn yẹn abẹ́yìn ni o àròyìn ẹja dáwọ́ ọjà yẹn dúró o intanẹ́ẹ̀tì nísìn ò ní pé kọ́mọ Yorùbá kó Sudan ẹja gbọ́ ti Sudan ní nísìn ìjà ń lọ rẹpẹtẹ ní Sudan. Since then, tens of thousands of people have died, and more than 8 million have been forced to flee their homes. ṣe ń gbọ́ ogun ṣe nǹkan tó dáa bọ̀ nígbà táwọn olórí burúkú olóṣèlú ò bá gbọ́ ó máa ń dogun náà ní ẹja gbọ́ Sudan tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Hands up and triumphant, seizing back Sudan's presidential palace, an important symbol of power. Inside, remnants of heavy fighting against the paramilitary RSF. Now, the army's recaptured much of Khartoum's strategic center. ẹ ṣáà ń gbọ́ journalist yẹn inú Sudan ló ń wà o níbi tó ti ń jagun èèyàn kan wá ní wọ́n fẹ́ ṣe night vigil nílẹ̀ Yorùbá ìmọ̀ àwa jókòó sí London journalist lélẹ́yìí tó ń sọ̀rọ̀ yìí ibẹ̀ ló wà báyìí ó dẹ̀ ti wọ veste ó ti wọ press veste torí pé tó bá yìnbọn kó má bàa bulletproof ni èèyàn kan wá sọ pé yẹn journalist ẹ rò pé iṣẹ́ kékeré ni journalist ni. Billion cost of the war. At this morgue, more victims of shelling. This time, a man and his wife. They were taking their boy to preschool and... mo kí Mr. Lawale Rahman ogun ṣe tó dáa ọlọ́mọdé arógun ni ìdí tí bàbá kí tó yìí sọ pé àwa Yorùbá ò ní ja ogun but ọgbọ́n àti òye tá a máa fi jàjà yìí Elédùmarè á direct wọn ìdí tá a ṣe ń sọ pé a nídìí èèyàn kó jáde nígbà tó bá ti ní ká jáde fún ìṣọ́ òru night vigil torí pé òun la máa fi túra wa sílẹ̀ kò dẹ̀ sí nǹkan tó possible nínú 2025 yìí ara impossibility òun náà ni lockdown tó ṣẹlẹ̀ ní London lálẹ́ àmì lẹ́ni ara impossibility Koiki ṣá lè gba Yorùbá nation lọ́dún yìí ta ló sọ pé a lè gba lọ́dún yìí ṣé Tinubu máa support yín Tinubu ò ní support yín mo kí Azeez Shakiru ẹ̀ka lẹ́sà mo kí gbogbo yín silent listeners torí àwọn kan wà wọn fẹ́ comment torí nature iṣẹ́ wọn nílẹ̀ Yorùbá ní Nàìjíríà àtàwọn tó wà labroad bọ̀ wọ́n ń gbọ́ wa wọ́n ń tẹ́tí gbọ́ wa mo kí gbogbo yín bàbá àgbàlagbà. Abdin Durma dug graves before the war. Now he does nothing else. The dead due also to a health system overwhelmed by conflict. Conflict ò dáa but àwọn tó máa jẹ́ kí conflict ṣẹlẹ̀ òun làwọn olóṣèlú torí wọn kì í gbọ́ wọn kì í gbà. Journalist ni gẹ́ woman yẹn nísìnyí tó ń ṣiṣẹ́ fún BBC kò sọ pé torí ibi tóun lọ yẹn war zone ni ó lọ bẹ́ẹ̀ àwọn ò tí ì jagun nísìn a kò fi ṣe night vigil ìyẹn kan wá ní ẹ má wálé àyíṣe máa ní ká má wálé journalist lèmi mi máa wálé journalist máa ń káàkiri ni you follow the story. The war and the wounds of this conflict will continue to haunt Sudan. ṣẹgbọ́ the wounds will continue to haunt. Sudanese capital.
A coroner has found that a newborn baby died due to the gross failures of 3 midwives to provide basic medical care. Basic medical care. Basic medical care. Ẹ má bínú kò ń ṣe pé ẹ lè rí nínú Nàìjíríà. Kò possible. Níbo ló ti fẹ́ rí? Ta ló máa fún ẹ ní basic medical care? Gbogbo táwọn aráàlú òyìnbó tá à ń gbádùn lélẹ́yìí tẹ́ni ká máa bọ̀ ń lé. At every opportunity, Michael Buchanan reports. Adeleke was just a week old when she died in November 2019. A week old. Maternity staff didn't recognise she was in distress before her birth and then failed to properly resuscitate her after she Shengbo. was born. Shengbo. Today, a coroner found there had been 8 missed opportunities to save Ida. The answers today will not bring our daughter back, but it will hopefully stop any other family having to go through what our family. It will stop another family from going through that. Ẹni tó ń gbé ní civilized country tó mọ̀ pé tí nǹkan kan bá go wrong ẹ wo kéèsì nísìn láti 2019 ọmọ 1 week old baby tó bá jẹ́ Nàìjíríà ni wọ́n á tẹ̀tí jù sínú dustbin wọ́n ní àná tó lọ ṣe jigijigi kẹ́bí mi because àmọ́ value of life àmọ́ value of life bàbá kí tó yẹ dẹ́ mọ̀ value of life torí ó ń follow template bàbá wo lọ́wọ́ àwọn lórí burúkú làwọn olóṣèlú yín ẹ má máa ní ká ṣàdúrà fún wọn they are born bastard olórí burúkú ni wọ́n mọ̀ value of life. The hospital staff were being praised for their actions. One midwife would later describe the internal review she'd conducted as not worth the paper it was written on. Any concerns the family raised about their care were either ignored or rejected. When you're deliberately ọkọ àti ìyàwó yẹn ló ń sọ̀rọ̀ nísìnyí 2019 eléyìí ti ṣẹlẹ̀ o. There needs to be consequences. This former midwife at Morecambe Bay raised concerns about maternity safety in the months before Ida's death. Her bosses, she says, did not listen. It's a very defensive trust. Ṣé rí àwa tá ti gbé lábúròdì yìí for a very long time. A lè wá gbé nínú system tí a lè máa complain because tá a bá ń complain ó máa dàbí ó máa kí ló dé mo dé Gbàgádà hospital oorun gbòòlà ni oorun gbòòlà bẹ́ẹ̀ tí yàn ṣe kú síbẹ̀ because ibi tó yẹ kó náwó sí wọ̀ náwó síbẹ̀ ó lè làwọn olóṣèlú owó tó yẹ kó fi ṣe medical wọ́n ti kó jẹ wọ́n ti fi lọ ra ilé sí ibì kan wọ́n ti fi tọ́jú àwọn ọmọ wọn. Àwọn bíi Yàyà Bello. With families and ourselves. And this is what makes a civilized country different. Àwa náà lè wà civilized. Aláwọn expert tó ń bẹ nílé tó wà trained. Àtúwá láwọn tó wà níta tó wà trained tó máa wá darapọ̀. Tàjọ máa wá build a new country. Ṣé mọ̀ pé nígbà tí mò ń sọ fún yín nípa El Salvador ìgbà tí mo wà lọ́dọ̀ mọ́mísí mi ẹni tó bá gbọ́ Donald Trump nígbà tó ń ṣe press conference ẹ̀ lamẹ́ríkà lọ́sàn-án yìí ó dárúkọ ìlú yẹn El Salvador tá a fi ṣe program láàárọ̀ yìí àbí lọ́sàn-án yìí Donald Trump mention ẹ̀ ó náà ń dúpẹ́ fún president wọn pé gbogbo àwọn criminal táwọn dá padà ó ní kó máa bọ̀ àwọn aṣá wọn sẹ́wọ̀n ẹ jẹ́ n wò bí àmọ́ lè lọ rí fídíò yẹn. Mo ń bọ̀ ẹ jẹ́ n lọ sórí Sky News náà kí n kọ́kọ́ fi lọ wá ọmọ Yorùbá ẹjọ́ ẹjẹ́ agbára wa kúrò lọ́wọ́ ìlú tó ń ṣe tiwa yìí ìlú tó ń fìyà jẹ wá tí gbogbo wa dẹ̀ rí ọ̀nà àbáyọ kan ni pé ká kúrò ní Nàìjíríà kò sí àní-àní bẹ́ẹ̀ bàbá Adébóyè ò ní sọ fún yín ìyá àdúrà ò ní sọ fún yín inú Nàìjíríà làwọn tí ń operate ẹja gbọ́ story eléyìí náà Soviet GDP tó kó àbí KGB dẹni. Catastrophic nuclear exchange in the 1980s. Here's our security correspondent. Mani láti lọ sí Sky News ni. Was this Britain's most valuable secret agent in living memory? Quite possibly, yes. Oleg Gordievsky was a KGB colonel in Russian intelligence. Yet for many years, he secretly informed for his handlers in MI6 and MI5. I'm, of course, a traitor against the Donald Trump of the communist system and supported by the KGB. I think you can make a good case that Oleg Gordievsky was one of the most important spies of the 20th century. His intelligence was able to tip off the West, not just to what the KGB was doing,
understanding Trump plans were, but actually what they were doing before they actually did it. As the KGB resident in the Soviet embassy in Kensington, he was uniquely placed. He warned British intelligence that the Soviet leader, Yuri Andropov, was becoming increasingly paranoid, convinced the West was plotting him. Gbogbo yín náà lẹ́jọ́ ń ṣe jàre, gbogbo yín náà lẹ ní spy káàkiri. Mo ti rí ti Donald Trump yẹn, wọ́n ti kọ́ tẹ̀. Ẹ jẹ́ kí wọ́n lọ sórí, ẹ jẹ́ àfi BBC mi sílẹ̀. Ẹ má bínú pé mo gbójú jáde o. Èmi náà rọra ń lie down sí ibi táwa yìí náà ni. Ẹ jẹ́ àpadà sórí YouTube mi nísìn. YouTube dá. Ẹ jẹ́ ká lọ gbọ́ Donald Trump. Èmi ò understand tá à ń sọ pé bàbá Akíntóyè fún wa lọ́nà àbáyọ. Àwa wá ní àfẹ́gbọ́n tí Tinubu fẹ́ sọ fún wa. Kí ni káwọn yé wa pẹ̀lú Tinubu? Tinubu ò rí ta yé wa rò náà. Bàbá Akíntóyè àtàwọn tó jọ ń ṣiṣẹ́ àwọn lọ́rẹ́ ayé wa rò. Kò sí tó kan ayé wa pẹ̀lú Tinubu. Mo fẹ́ ká jọ gbọ́ Donald Trump. Ẹ jẹ́ á gbọ́. This was a news conference tó ṣe ní Oval 7 hours ago. Màá kàn máa pause láàrin méjì. A máa fi ṣe analysis náà ni. Ṣé ń gbọ́ dáadáa ṣá? Mo ń bọ̀. Ṣé ṣá ń gbọ́ bó ṣe ń jáde dáadáa? Mo kí gbogbo ẹlẹ́ǹkan sí o. Ẹ bá ń gbọ́ wọlé share button. At least ọ̀fẹ́ ní ìwòsàn lọ́dọ̀ ti wà níbí bá. Ẹ̀yin náà ẹ bá mi gbọ́ wọlé share button. Tí nǹkan tá bá ń sọ níbí bá tó bá make sense. Ẹlòmíì ò fi share program wa sórí timeline ẹ̀. Tẹ́ bá dẹ̀ lọ sórí timeline wọn, ẹ máa wonder pé ilé náà dẹ̀ náà ń bá wa ṣe Yorùbá nation. Kí lẹ̀ ń bẹ̀rù? Kò sí nǹkan kan tó yẹ ká bẹ̀rù. We handle all of the student loan portfolio. We have a portfolio that's very large, lots of loans, tens of thousands of loans. Pretty complicated. Mo kí bàbá Akíntóyè lẹ́ǹkan sí. Bàbá tó mọ iyì ìdí tí gbogbo wa ṣe gbọdọ̀ gba ara wa sílẹ̀ nísìn kí ayé wa lè ní lọ síwájú. So that tó bá tẹ̀ fẹ́ lọ sí Amẹ́ríkà wà á lọ pẹ̀lú passport tó ń ṣiṣẹ́. Torí Nigerian passport nísìn wàá ṣe lọ máa apply. Inú Amẹ́ríkà dẹ̀ ń dùn bí Nàìjíríà ṣe ń apply fún visa. Wàá fún mélòó kan, wàá deny àwọn tó kù. And handled by Health and Human Services. So I think that'll work out very well. Mo mọ bí tó ti sọ̀rọ̀ El Salvador yẹn, but àárín méjì inú press conference yìí ni. To do is get the students to get guidance from the people that love them and cherish them, including their parents, by the way, who will be totally involved in their education along with the boards and the governors and the states. And it's going to be a great situation. I guarantee that in a few years from now, I hope I'm going to be around to see it, but I think we're going to see a lot of it. I think that you're going to have tremendous results. You're going to have results like Norway, Sweden, Denmark, a lot of the countries that do so well. Ṣẹ̀rí kò lè pe Nàìjíríà, kò Nàìjíríà sí lára ìlú tó máa pè. Idaho. Nígbà tó máa dárúkọ Áfíríkà nínú press conference yìí, lára àwọn tó ń ṣe terrorism, àwọn oníjàgídíjàgan, ó dárúkọ Congo, láwọn tó ń wá sí Amẹ́ríkà, ó dárúkọ South Americans, àwọn El Salvador, àwọn terrorists tó wá sílùú wọn. Ó kọ̀ dùn mí pé mo lè sọ pé bíi báyìí gangan ló ti sọ̀rọ̀ yẹn nítorí ọ̀rọ̀ tó sọ pọ̀ gan. Ó ní báwo làwọn ṣe máa ṣí bọ́dà sílẹ̀ tẹ́nibọ̀dì máa wọlé tó máa jáde táwọn ò mọrú èèyàn tó jẹ́. Anybody kọ̀ máa wọlé ilẹ̀ Yorùbá. No identification. Àní we are one Nigeria. Wọ́n á kọ̀ wọlé bẹ́ẹ̀ ṣe ń sùn nísìn ní aago 12 fẹ́ lò ní Nàìjíríà nísìn. Oríṣiríṣi truck kan wọlé. Ẹlòmíì á gbé drug wọlé, wá kó prostitute wọlé, wá gbé cocaine wọlé, wá gbé ìbọn wọlé. Àmọ́ who is who? Kò sí border check, kò sí nǹkan kan. Everywhere tílẹ̀ bá ti ṣú ní Nàìjíríà báyìí, nílẹ̀ Yorùbá báyìí, ní South West, everywhere go dark ni. Àwọn ọmọ eré wo ló wà níta nìkan? Ó ga ọ́. Mo kí ìyàwó títí lọ láṣọ ẹ̀ka lẹ́mà. The likes of which nobody has seen before in terms of. Ẹ jẹ́ n fast forward ẹ̀. Tí ó sọ̀rọ̀ gan. Society ibi tí wọ́n sọ̀rọ̀ nípa wọ́n fi create a new fighter jet or something of such.
so ẹja gbọ́ díẹ̀ bẹ́ẹ̀. Jaguar or Land Rover owner? Advert ẹja jẹ́ ká advert yẹn lọ. Mo kẹ́yìn àwọn ẹ bá mi gbọ́ lé share button, ẹ bá wa like program, ẹ bá wa love ẹ. Ẹ dẹ̀ bá wa follow new YouTube channel wa tí à ń pè ní Koikimedia Backup. Koikimedia Backup. Ẹ bá wa tẹ̀lé, ẹ follow ẹ, ẹ subscribe. Torí pé ìjọ́ kan máa wà, Facebook ó lè shut wa down. Àwọn platforms tó kù lè shut wa down. At least another one tún wà tó jẹ́ backup. So a jẹ́ YouTube mẹ́ta la ní. A ní WD àti ní backup. A dẹ̀ tún lọ OLAYOMI KOIKI. OLAYOMI KOIKI yẹn a kàn ń lò yẹn temporarily ni. Kò ṣe pé a fẹ́ máa fi ṣe live. Ìyẹn ká kàn máa fi upload àwọn videos nǹkan tó ń lọ káàkiri àgbáyé. But temporarily nísìn a ṣe ń ṣe live torí pé Koikimedia wà shut down. Wọ́n ti block wa for 2 weeks. 1 week tẹ́ ṣe tán náà ni. So tí Koikimedia bá ti padà, a ní máa lọ OLAYOMI KOIKI mọ́. Ẹja gbọ́n kan tí wọ́n sọ ní bíbá. Èyí náà farabalẹ̀ kẹ́ gbọ́ báwọn ilé ṣe ń sọ̀rọ̀. So we can update and adapt at the speed of relevance, at the speed of technology, not at the speed of bureaucracy. This is more Air Force. This is more options for the president. We say as our mission in the United States Air Force is to fly, fight, and win air power anytime, anywhere. If you want to go anywhere, you have to have a platform that gets you anywhere. This provides the president options. If you want to go anywhere, you must have the platform. O fẹ́ succeed, o wá expect pé inú Nigeria ló ti máa succeed. O lè succeed inú Nigeria because Nigeria is a jungle. Because gbogbo template tí Nigeria fi operate fake ni. Gbogbo template tó create fún Nigeria, template pé kó má ṣiṣẹ́ ni, template ẹ yọra yín lẹ́sẹ̀. Template wà níbi iṣẹ́ kó máa ṣàṣì ẹ kó má gba promotion. Template kí ó má ṣe the right thing fún yín. Ẹlòmíì chair tẹ́ fi ń jókòó nínú office ẹ̀yin civil servant. Kò ṣerú chair ló yẹ kẹ́ fi jókòó because torí back pain. Gbogbo yẹn ló ń factor nínú ìlú táwa ti ń ṣiṣẹ́ ní bíbá. Kódà ẹni tó ń fọbọ́ gan sef, ó lè yẹ time tó gbọ́dọ̀ dúró títí. O kò lè tọwọ́ bọ any chemical bí nǹkan kan gbọ́dọ̀ wọ gloves. Gbogbo nǹkan ló ní procedure. Kọ̀mpútà tó ń jókòó sí, ó lè yẹ minute tó gbọ́dọ̀ fi jókòó síwájú ẹ̀. Torí ojú ẹ̀ because ó fi san compensation for anything. All these things is all possible. But Nigeria ò ní template yẹn pé kó lè ṣeé ṣe. Wọ́n mọ̀ ni. Ìyẹn lẹ́yìn wá ń sọ pé ó máa ṣeé ṣe. Báwo ló ṣe fẹ́ ṣeé ṣe? From the very one end, which is a quick response, and then we can get right back into fighting stance without A quick response. Bí Tinubu bá ṣe gbogbo ẹ̀ tán, a wá dá padà fáwọn northerners. Àwọn kan ní ẹ kó tẹ̀ fún wa ní restructure. Kí lẹ fi máa bá restructure fún nígbà tá a bá lè gba freedom wa? A ṣáà ti mọ meaning freedom nísìn. Bàbá Akíntóyè ní if we restructure, a ṣì máa wà nínú Nàìjíríà. A ṣì máa wà nínú Nàìjíríà. A fẹ́ ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́. A fẹ́ gba independent country tiwa kó máa pè wá ní ọmọ orílẹ̀-èdè báyìí. Deploy troops that are going to take maybe months and cost more lives. We can be back in fighting stance and maybe we restore that deterrence. All the way to decisive victory as part of a joint force that is the most lethal and capable military ever known in history. That's what we provide now, and this allows us to provide it into the future. It's more deterrence, more capability. It's what peace through strength looks like in the future. So it's a new fighter jet of a crate. Òun ló ń ṣàlàyé ìyẹn máa yìí inú Oval Office. This was today Donald Trump press conference. Mo farabalẹ̀ gbọ́ nígbà tí mo wà lọ́dọ̀ mọ̀ sí mi. Ìyẹn mo sọ pé journalist bá káàkiri àwa wá lọ mú kan wá fẹ̀yìn àfi relate mọ́ ọ̀rọ̀ Yorùbá nation kó lè ní meaning. Ibi tí mo ṣe fẹ́ lò gangan kò tí ì débẹ̀. Mo dẹ̀ fi mísẹ̀ mo ṣe rọra ń pọ̀sẹ̀ díẹ̀díẹ̀. Let's deliver. Very much. Thank you, Chairman. Would you like to say something? No, sir, I'll just double check with the chief that this. He knows what to do. Generational need. And then forward there. Kẹjá padà sí bíbá. Ibi táwọn journalist ti ń béèrè Q&A lọ́wọ́ ẹ̀ gangan níbi tí ó ti sọ̀rọ̀ yẹn náà anyway gbogbo eléyìí. You're going to see whether or not you see anything, but we're doing it with Dr. Martin Luther King too. They're preparing all of that. They're going to release everything. And
àwọn tó pa JFK kí ló ṣẹlẹ̀ wọ́n ti release fáìlì yẹn ẹni tó bá ní time ẹ lọ wá lórí Google ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ̀ nípa báwo ni JFK ṣe kú. Àwa nísìn àmọ́ bí àti mọ̀ bí sórí ìgbà tó àwọn Ọbásanjọ́ yẹn bá kú nísìn la máa tó mọ ẹni tó pa Bọ́lá Ìgè. Gbogbo wọn mọ ẹni tó pa Bọ́lá Ìgè náà, wọ́n mọ ẹni tó pa Fúnṣọ́ Williams, wọ́n mọ ẹni tó pa Délé Gíwá, wọ́n mọ ẹni tó pa this, ẹni tó pa that, but olúkálukú wọn dákẹ́. Ẹ̀rí bá àwọn bàbá òfò Bísí Àkàndé wọ́n ní ta ló pa ọkùnrin Bọ́lá Ìgè, oníkan béèrè lọ́wọ́ èèyàn kan, gbogbo wọn lọ mọ̀. Òun ló ń sọ nísìnyí pé wọ́n máa release file Martin Luther King náà, ta ló pa, irúkú wo ló kú, ṣé kú ọmọ ènìyàn ni àbí gbogbo conspiracy ta ti fi mú sílẹ̀ pé báyìí ló ṣẹlẹ̀. This is the kind of government, this is the kind of ìrúlù tí ó yẹ ká máa ronú pé a fẹ́ wà nínú ẹ̀. Ìlú tí a máa hold àwọn èèyàn accountable, ìlú tó máa ṣiṣẹ́. Nàìjíríà ò lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ sá lóògùn, kò lè ṣiṣẹ́. Wọ́n ò design Nàìjíríà pé kó ṣiṣẹ́. Òyìnbó tó gbé Nàìjíríà lé wa lọ́wọ́ wọ́n mọ̀ pé kò gbọdọ̀ ṣiṣẹ́. Tó bá ṣiṣẹ́ okay, tí Nàìjíríà bá ṣiṣẹ́ kí lèmi àti yín máa jókòó ṣe labroad. Ìwọ tó fẹ́ jápa kí ló fẹ́ jápa fún? A wà lórílẹ̀‐èdè wa tó ń pè Nàìjíríà, a máa serve Nàìjíríà, àdẹ́wà okay, but kò lè ṣiṣẹ́ because the foundation is faulty. Ṣèbí gbogbo iná lẹ́mọ tó ń pè ní foundation, gbogbo àná làmọ tó ń pè ní foundation. Mo kí bàbá mi wà rí jìnnà dẹ́ káàbọ̀ sórí ìkànnì wa. So why are we deceiving ourselves? Why do we like to be told lies? We are being told lies. We are buying into the lies. Wá tún wá ní ká tún wá lọ dìbò ní 2027. Àwọn ọmọ Yorùbá dẹ̀ tún jáde wá ní tá a bá dìbò kí ló máa ṣẹlẹ̀, ṣé ká jẹ́ kí Fúlàní wọlé ni. Táwọ̀ ẹgbẹ́gbọ́n tí Gúnmi sọ. Onígbà tẹ́ bá ti dìbò, that means pé ẹ ti confirm pé fẹ́ Nàìjíríà nìyẹn. A ní ká má dìbò, ẹ fọ̀rọ̀ ìbò dídì sílẹ̀. A ní business pẹ̀lú ọ̀rọ̀ ìbò, bá ṣe fẹ́ kúrò nílẹ̀ wa nísìn bá ṣe fẹ́ kúrò ní Nàìjíríà tá fẹ́ padà sórí ilẹ̀-èdè wa, orí ilẹ̀ wa la wà, a kò fi padà sórí ẹ̀ ni. Whoever else they want, I mean, we have nothing, we really have nothing to hide, we shouldn't have, when a lot of time goes by. But with the Kennedy files in particular, they were going crazy on them. I don't think there's anything that's earth-shattering, but you'll have to make that determination. In those, it's 80,000, it's actually 88,000, and we have some additional things, as you know, come out today. And for that, you can go to the offices and you can... 88,000 ní file JFK yẹn. Do you know the meaning of 88,000 files? Mo kí èèyàn wa. 88,000. Ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká jà fún right wa. A ní ká gbàdà, a ní ká gbébọn. But ẹ jẹ́ ká jà. Oríṣiríṣi ọ̀nà nìyàn fi ń jà. Ìjà kan náà là ń jà lọ báyìí. Ìjà báyìí náà ìjà náà ni. Mídíà tá ń jà. Ẹ̀yin tẹ́ ń wá gbọ́ náà ìjà kan ni. But bẹ́ẹ̀ ṣe lè jẹ́ kí ìjà yẹn kó dání pé ẹ gbọ́dọ̀ sọ fẹ́ lòmíì. Bẹ́ẹ̀ bá sọ fún family tó bá disagree kò má tà. Tó bá yá family yìí máa understand pé ìtẹ̀ sọ yẹn ó dà pé ọ̀nà wà níbẹ̀. Ká máa live in denial. A fẹ́ satisfy àwọn ọ̀jẹ̀lú. Àwọn tó rí tó yẹ pé tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé nǹkan tó dání láti 1999 tá ti padà sórí democracy. Kí democracy náà ni Tinubu operate tó ń suspend the governor. Àtẹ̀gbọ́ pé governor náà pọ̀ ọ̀nàdọ̀ Bayelsa nìyẹn sá lọ. Fubara ọ̀nàdọ̀ Bayelsa state governor ló sá lọ government house. Òun náà ti wà ọ̀nà exile. Òun náà ti lọ claim asylum. Ṣẹ̀rí ẹ̀rí ilé ayé bó ṣe rí. Ṣé democracy náà nìyẹn? Ṣé democracy náà nìyẹn? Odindi governor state kan òun náà tún sá lọ sọ́nà other state ó lọ claim asylum.
ṣẹ́yìn ò mọ̀ pé tí another president bá dé ó máa tún ṣe ju èyí tí Tinubu ń ṣe lọ. ṣèbígbà tí Buhari lọ nísìn làwọn ọmọ Yorùbá ń sọ pé àwọn mísì Buhari. tó yẹ kí ọmọ Yorùbá jáde lánàá ẹ̀ kó máa sọ pé òun mísì Buhari. sòtọ́ another president bá tún dé àtún máa sọ pé a mísì Tinubu tó terrible tó worst. Whatever you want to see. Everything is out there, totally open. ṣẹgbọ́ everything is out there in open. Stuff is available later on. n tó ń pè ní executive order ní pé ẹ gbọ́dọ̀ release fáìlì kí ló pa JFK Kennedy, kí ló pa, irukú wo ló pa, ṣé FBI ló pa ni, ṣáràlú ló pa ni. gbogbo fáìlì yẹn ó lọ sí 88,000. àwọn kan ti ń study ẹ̀ nísìnyí tí àwọn kan iṣẹ́ tó máa ṣe títí tó máa fi verify gbogbo fáìlì yẹn tó máa wá gbé jáde lẹ́yọ kọ̀ọ̀kan. bàbá Akíntóyè ti wá rí gbogbo fáìlì Nàìjíríà. ìwọ ṣẹ̀ wá ń sọ fún bàbá Akíntóyè bàbá 90 years old ìwọ tọ́ṣẹ̀ bí lánàá ìwọ ló ní ó mọ̀ pé ó ti kàwé dáadáa ìwọ náà ti ní PhD ó ti ní masters so ìwọ ló mọ̀ bá ṣe máa fix Nàìjíríà. ìwọ ló mọ̀nà tí Nàìjíríà máa fi da tó bá ní good leadership. ta ló sọ fún ẹ pé ó máa rí good leadership nínú bí nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà pẹ̀lú template tó create. bàbá tí ó ti rí gbogbo fáìlì Nàìjíríà ó ti gbé sẹ́gbẹ̀ẹ́ ó ti gbé síwájú ó ti wò pé náà ọ̀nà àbáyọ ni pé ká gba ìlú wa ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kí a lè ṣe gbogbo ohun tó bá wù wá lọ́kàn tá a máa fi gbé ọlọ́jọ́ máa dé torí àgbogbo àkókò máa kú níjọ́ kan. olúkálukú ló kọ̀ máa kú ní different timing ni. ìyẹn kan àwáyé má lọ sí irọ́ ló pa ikú máa pa gbogbo wa níjọ́ kan. ò bá sá lọ sínú wọlé ò bá máa lọ jẹ kúkú dé ikú máa pa níjọ́ kan. àkànbẹ Ọlọ́run pé àwọn òbí wa tó wà láyé kọ́lọ̀ fún wọn lẹ́mìí gígùn kọ́ pẹ́pẹ́pẹ́ sí wa lọ́wọ́ àwa tí a jẹ́ tiwọn náà káwọn òbí wa má sìn wá àwọn tó ti kú kọ́lọ̀ forí jì wọ́n. that's all. ẹ̀yin ẹlẹ́yìn wá ń bẹ̀rù àwọn ẹ má sọ̀rọ̀ ẹ má bu Tinubu àbógun fi pa Tinubu ni tàbí kíni ṣé Tinubu ò ní kú ni ta ni Tinubu ibo làbáchà wà lẹ́ni Abíọ́lá nìyẹn ikú padà pa náà ni kò dẹ̀ ń ṣe kú lásán torí a mọ̀ pé wọ́n pa ni wọ́n fún ní tíìmù ni Tinubu ẹ bá rò pé tí a bá jáde fún night vigil Tinubu kò ní ṣe jàǹbá fún wa jàǹbá tó máa ṣe fún wa kódà aju ti èyí tí àwọn military máa ṣe fún wa ẹ má yẹ ká lọ múra sílẹ̀ dáadáa ká máa tanra wa èmi ò kúkú tọ́ra mi ẹni pọ̀ mọ́ Yorùbá ni yes àsìkò tó yẹ ká jáde lélẹ̀ there's no doubt about it tó bá fi pa gbogbo wa kó pa gbogbo wa ká mọ̀ ká kúkú mọ̀ pé rẹ́kọ̀dì máa wà pé nígbà kan rí o wọ́n pe bàbá kan ní olórí burúkú Tinubu nígbà táwọn ọmọ Yorùbá náà wọ́n fẹ́ gba nítorí pé tá bá jáde tó bá pa wá ikú máa padà pa òun náà ni so kí la wá ń bẹ̀rù fún so why are we scared of him so but ká ní sùúrù kí information kó jáde tó bá ti ní ká jáde ní tó bá wọn kọ́kọ́ gbogbo sójà jáde kọ́kọ́ ọlọ́pàá jáde it doesn't matter ìyàn ní mí pé kí Nàìjíríà máa break ó máa padà break náà ni àwọn ọmọ ìjọ nísìn ti bẹ̀rẹ̀ sí bọ́ǹbù gbogbo pipeline wọ́n náà máa bọ́ǹbù ẹ̀dẹ́lẹ̀ tán ni kò dẹ̀ sí nǹkan tí Tinubu máa ṣe fáwọn mo rí fídíò àsárédòkúbọ̀ pẹ̀lú àwọn boys ẹ̀ tó kó bọ́n gidi jáde èyí lè rò pé wọ́n pọ̀ bẹ́ẹ̀ jẹ́ kí sójà lọ àtáàkì wọn nísìn ibi tẹ́ ti máa mọ̀ pé wọ́n sínwín àwọn tó sì ń jẹ lára wọn nìkan ni kò ní support irú àwọn tó ń polo cause inú Nàìjíríà làwọn ti ń jẹ bọ̀ àsáré nísìn ò jẹ́ mọ́ nínú Nàìjíríà sára ń kan burúkú bó ṣe wà yẹn ẹja dìde ẹja àbèrè ẹ̀tọ́ wa right wa ni àbáyàn kankan jà ẹ̀tọ́ tá à ń béèrè fún inalienable right ni wọ́n ní Bọ́lá Tinubu state of emergency is a political coup d'etat and is not different from the Nigeria former military regime coup d'etat from 1966 to 1999. We should note that two former Nigeria military dictators served 16 years, láti 1999 to 2023. So kí ọkọ máa expect pé Jagaban kò ní ṣe kankan. But we must also be prepared in our mind. Ẹ jẹ́ padà sọ́dọ̀
Donald Trump ní Oval Office níbi tó ti ń bá wa sọ̀rọ̀. Go over to the offices and you can have it immediately, and you'll make a determination. And on something else, these Trend A guys, because of your executive order, they are designated as foreign terrorists. Yeah. If ISIS or Al-Qaeda foreign terrorists were operating here in the United States, cops would probably be shooting first and asking questions later. And so what is the difference between terrorists, between somebody like an ISIS or an Al-Qaeda operative versus a MS-13 or Trend A arrival? Well, these are people that focus on destroying people in their homes. They're not as international in that sense. They're a group of thugs that come from Venezuela. They come from the prisons of Venezuela. They're very dangerous people, but they're so dangerous when the... Ó ti ń sọ̀rọ̀ lọ síbi tí mo fẹ́ ibi tí ó ń gbọ́rọ̀ tó ń gbẹnu lọ nísìn area tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn. Àwọn criminals tó ń gbé l'Amẹ́ríkà ó ní no nígbà fún yín. Ìyẹn làwọn wá fi ń ṣàyẹ̀wò. Àwọn wá ń fi yẹn ṣàyẹ̀wò. Àwọn criminals ń bá wa gbé. Àwọn terrorists ń bá wa gbé. Àdé ń sọ fáwọn èèyàn pé terrorists ò lè máa bá wa gbé náà àmọ́ who is who. But because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan yé wọn a máa resolve problem yẹn a lè resolve ẹ̀ Nàìjíríà ò ní fún ní reason láti resolve ẹ̀ ẹ jẹ́ àfi Nàìjíríà sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ ẹ jẹ́ kí Nàìjíríà máa bá tiẹ̀ lọ ẹ fi Nàìjíríà sílẹ̀ ẹ jẹ́ ká gba Yorùbá country tiwa mo fẹ́ sáré lọ sókè but mo fẹ́ miss ibi tí Trump ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí because ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí gangan ni mo need torí ọpọlọ ń bẹ nínú nǹkan tó sọ níbí báyìí mo ń bọ̀. Salvador, and I want to thank the president. He's a friend of mine. Jẹ́rìí pé mo ní parọ́ fún yín ó lè take time but n ti máa sọ yẹn ó máa mú jáde mo ní ó ń dúpẹ́ lọ́wọ́ president tèmi sì ń sọ̀rọ̀ ẹ̀ lọ́sàn-án yìí president of El Salvador ìlú tó pé 7 million 6.3 million máa rí wáìnì ẹ̀ mo ń bọ̀ ẹ jẹ́ sáré gbé kíní ìlọsókè mo ń padà bọ̀ ẹ ti bá play mo pause ẹ̀ ní o. Nígbà tí mò ń sọ̀rọ̀ nípa El Salvador láàárọ̀ yìí èmi ò mọ̀ pé Donald Trump ṣì máa wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ẹ wo bí èmi náà ṣe sọ̀rọ̀ bàbá yẹn láàárọ̀ yìí ẹni tó bá follow program tá a ṣe láàárọ̀ yìí bàbá mi wà rẹ́sìn ní Koiki ní 2023 tó sọ pé wọ́n máa jẹmọ yóò yà concerning Yorùbá ọ̀dẹ lóhùn ẹ̀wọ̀ dá mi lóhùn torí wọ́n attack mi ni ìwọ ló fẹ́ gbógun wá yababla ibobobo ogun ìtìdí ní ìlú méjì bára wọn jà ẹ lọ wo fídíò yẹn ẹ sunkún fọmọ Yorùbá lálẹ́ táwọn èèyàn sáré tó ẹlòmíì ò rántí mú bra ẹlòmíì ò rántí mú pátá ní ìlú Ifon-Ilobu tó ń bára wọn jà yẹn àwọn tẹ̀ ká konu ká bá Fúlàní jà wọ́n bára wọn jà wọ́n sa ògùn síra wọn wọ́n ń balẹ̀ ara wọn jẹ́ a lè sọ pé gbogbo eléyìí kọ́ ni ọ̀nà àbáyọ now ẹ jẹ́ kí n rewind díẹ̀ sí tẹ́ bá lọ gbọ́ program tá a ṣe láàárọ̀ yìí aago méjì lọ́ọ̀ tí lò lọ́rọ̀ tiwa so a ṣe wà ní 21st ìjọ Friday ẹ lọ gbọ́ program yẹn àṣẹ Donald Trump gan ṣì máa wá dúpẹ́ lọ́wọ́ president El Salvador kódà date of birth mo ha sórí ni July 26 1981 ọmọ 43 years old àbí 43 years èmi ò mọ tó ń ṣàwọn èèyàn wa o èmi ò mọ tó ń ṣe wa o ẹ̀dá gbọ́dọ̀ Donald Trump ṣe sọ. For an Al-Qaeda operative versus a MS-13 or Trend A
Well, these are people that focus on destroying people in their homes. They're not as international in that sense. They're a group of thugs. They come from Venezuela. They come from the prisons of Venezuela. They're very, very dangerous people, but they didn't look so dangerous when the guards took care of the situation from El Salvador. And I want to thank the president. I want to thank Talufe Dupelowe. We can't be joking with our lives. Ẹ jẹ́ sáré lọ Nàìjíríà. Ẹ jẹ́ sáré lọ Nàìjíríà yẹn. Anything can happen because security ayé wa kò secure. Ọlọ́run ló ń ṣe security. Ẹjọ́ tó fi yẹn sílẹ̀. Ọlọ́run ò ní kí a máa lo technology láti fi secure ayé wa. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yàn. Kò síná ẹ gbéra látẹ̀kọ́ ẹ̀ lọ sí Èkìtì kò síná ẹ̀nà Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. Ẹ tí mo nù galloping tẹ́ máa jábọ́ sí tí kò sí títì tí kò síná. Èmi experience ẹ̀ ni wọ́n sọ fún mi nígbà tá à ń lọ Èkìtì. Ìyẹn á sunkún fún àwọn tó ń rìnrìn àjò ní gbogbo àwọn títì yẹn pé báwọn tí gbogbo títì ṣe bàjẹ́ báyìí. Àwa máa jáde a máa pariwo we have the largest bitumen. We have the largest bitumen, the second in the world. Okay, kí la fi ṣe? Ṣé bitumen yẹn ṣé China ló yẹ kó máa kó lọ? Àwa need ẹ̀ wọ́n fi ṣe títì fún wa. Highway wọ́n fi ṣe. Rural road wọ́n fi ṣe. Tí bá drive ní gbogbo àwọn rural area ní London bíbá ní outside London kódà máa ń prefer ju major highway lọ. Gbogbo ẹ̀ máa tẹ́ lọ ní. Everything will work. Kò o lè máa drive kó jáwọ́ galloping. Wàá gbé mọ́tò jáde ní Nàìjíríà báyìí gbogbo spinal cord ara mọ́tò yẹn máa tú kó tó débi tó ń lọ gbogbo ẹ̀ máa tú kalẹ̀ pátápátá ni. O gbọ́dọ̀ service mọ́tò yẹn kó bá tó máa gbé lọ sí another long journey. If not, ìkan náà àwọn èèyàn wá gan sef. Wọ́n pè mí láti Ṣakí alága ọdẹ. Wọ́n gbé mọ́tò àwọn lọ sí ibì kan. Wọ́n no knock mọ́tò wọn. Gearbox wọ́n sọ̀rọ̀ 1 million naira nísìn. Gbà títí tí ò bá dà. Nígbà tí mo lọ lé 2021 yẹn. Àmà service mọ́tò lójoojúmọ́. Kò make sense now. Ìlú yìí 6 months o lè máa rántí pé nǹkan kan ṣe mọ́tò ẹ̀. Nígbà tí títì dà. Ìyẹn ló ṣe máa rí àwọn mọ́tò tó ti pẹ́. Ó tẹ̀ ní fídíò kan tí mo record. Old school mọ́tò. Ó dà pé mo wà ẹ bá lọ́wọ́ Ọláyọmí Kóìkì yẹn. Bàbá yẹn níjọ́ Thursday ni mo record mọ́tò yẹn. Very old school. Ó sì ń drive. Ẹ jẹ́ gbọ́ bí Trump ṣe sọ nípa àwọn criminals. Wọ́n lè allow kí criminals máa wọ sí America tó kọ́kọ́ táwọn ọmọ àwọn ò ní lè rìn lọ́sàn-án wọn ò ní lè rìn lálẹ́. Àwọn New Yorkers, àwọn ọmọ tó wà ní Texas, tó wà ní Dallas, ní California, àwọn tó fẹ́ jayé criminal kan wá bá wọn sùn á dó wọn á pa wọn kalẹ̀ á yìnbọn fún wọn. Àwọn máa fi resources táwọn ò ní máa fi wá àwọn yẹn káàkiri ìlú. Ó better káwọn lé wọn kúrò ní ìlú kó padà lọ sí ìlú wọn. Báwo làwa ṣe fẹ́ lé Fúlàní nísìn? Ẹ jẹ́ gbọ́ bó ṣe sọ. Friend of mine, he's done a great job. Mo fẹ́ ká gbọ́ bó ṣe porúkọ again. El Salvador. Mo ṣe dárúkọ bàbá yẹn ní mi. Asking questions later. And so what is the difference between terrorists, between somebody like an ISIS or àwọn eléyìí nísìn journalist ń bi Trump pé kí ni ìyàtọ̀ terrorist àtàwọn gangs. Ọmọ ìyá kan náà ni wọ́n. Terrorist àtẹni tó terrorize yín ọmọ ìyá àtẹni tó jẹ́ gang ọmọ ìyá kan náà ni wọ́n. Ó dàbí kíyàn máa béèrè nísìn pé kí ni ìyàtọ̀ Boko Haram àti Lakaruwa. Àwa wí tán wá ní bandit àwọn olóńpè ní bandit. These are full blown terrorists. versus MS-13. Well, these are people that focus on destroying people in their These are people that are focused on destroying.
aláwọn kan wà wọ́n fi destroy wa, ọmọ Yorùbá dẹ̀ ní ká dákẹ́. Ìgbòho wàhálẹ̀ ti pọ̀ jù, kí ló dé? Lọ́jọ́ kò síbi kan náà ṣé kó destroy wa, kó pa wá tán. Torí orí ìtẹ̀yìn ò pé, torí tí yín ò bá pé orí tàwa pé, orí tí yín ò pé. Torí ẹ nífẹ̀ẹ́ Tinubu, orí yín ò pé. Ẹ nífẹ̀ẹ́ àwọn criminal politicians, àwọn Gbénga Daniel, àwọn tẹjọ́ ń gba tán fún yín ní pátápátá wá fún yín ní 1 million. Wọ́n á rán yín lọ sí Mecca. Ìwọ gbọ́ ní London pé politician kan rán yàn lọ sí Mecca. Owó ara ẹ tó máa fi ṣiṣẹ́. Àbúrò mi kan tó ṣẹ̀ dé, gbogbo pó dé sílùú yìí nísìn kò tí pọ̀dún méjì lára àwọn tó ṣẹ̀ jápadé lórí COS ni. Owó ara ẹ ló fi lọ sí Mecca. Owó ara ẹ, owó iṣẹ́ tó ń ṣe, ó towó jọ, ó sanwó, ó náà lọ fi dúpẹ́ fọ́lọ́run pé gbogbo òun ṣe fi rìnrìn àjò òun àtọkọ àtọmọ. Ọjọ́ délùú yìí ni, kò ń ṣe ọmọ mẹ́ta ló kó délùú yìí. Ọjọ́ wà nílùú ibi a ti ń sọ̀rọ̀ báyìí. Ìwọ máa dúró pé kí olóṣèlú fún ẹ ní Mecca, àbí bẹ́ẹ̀ kọ́? Nǹkan burúkú tẹ̀ ní pé kẹ́ máa gba Mecca lọ́wọ́ olóṣèlú, torí ẹ mọrú owó tó fún yín yẹn tẹ́ fi ń gba Mecca lọ́wọ́ wọn. Ẹ̀yin wá lọ síbẹ̀ lọ ṣàdúrà, ẹ wá náà àdúrà yín máa gbà. Ṣé ìwọ mọrú owó tó ń fún ẹ yẹn? Ṣé o mọrú owó tó kó fún ẹ tó fi ń gba Mecca lọ́wọ́ wọn tẹ́ ń gba Jerusalem? Ṣẹ́yìn ò mọ̀ pé owó tó yẹ kó fi tọ́jú mẹ̀kúnnù, òun ló ń fẹ̀yìn tó fi ń fún yín ní Mecca yẹn. Ìwọ náà wá lọ, a ní èmi alájà mo ti dé, lọ ṣẹ́yìn góòlù. Only these are people that are going to destroy the lives of Americans. Òun ò lè jẹ́ kó wà l'Amẹ́ríkà. Joe Biden ni mùgùnmù. Ó ti ní dementia. Òun ló accept gbogbo nonsense yẹn. Òun ò ní gbà. Alien ni wọ́n. A máa deport wọn kúrò nínú Amẹ́ríkà ni. Ẹ jẹ́ follow nǹkan tó ń sọ lọ. They're not as international in that sense. They're a group of thugs that come from Venezuela. They are groups of thugs. They come from Venezuela. They come from everywhere. They come from Nigeria. Ó dárúkọ Congo. Ẹ máa gbọ́ bí tó ti sọ̀rọ̀ Congo. Ibi tí mo fẹ́ lò gangan la ṣẹ̀dé. Ìyẹn la ṣe ń sọ pé journalist á máa káàkiri làkí ló ń lọ lágbàáyé. Ti àwọn news ìjà tó ń lọ ní Ukraine. After tó ti jà tí sójà ti kú, wọ́n ti bà nǹkan jẹ́. Wọ́n ṣẹ̀ wá fi wá sort it out lórí table nísìn. Ìyẹn la ṣe ń sọ pé tí ẹ bá ní kò lè lọ dìjà pẹ̀lú tiwa, tó bá lọ dìjà a ṣe máa padà sórí round table ní. Kí ló dé ta ṣe fẹ́ jà? Why do we need to fight? Kí la fẹ́ jà fún nígbà tá a bá lè yanjú ẹ̀? But olórí burúkú àwọn olóṣèlú ò kì í gbọ́. Ó dìgbà tó bá di wàhálà àwọn á fẹ́ wá sá lọ. Ẹ̀ẹ́dẹ̀ lè sá lọ anywhere. Àjọ máa wà nù Nàìjíríà yẹn ni tájọ máa yanjú ẹ̀. Ẹ ní ṣoríire. Tẹ bá rò pé máa sá lọ anywhere, tẹ bá dá wàhálà lẹ́tàn. Ẹ ní lọ anywhere. Àjọ máa wà nù bẹ̀ yẹn ni. Torí à ń sọ fún yín nísìn. Ẹ rò pé lágbára, ẹ láwọn thugs. No, ìyẹn ò lè work lọ́dọ̀ tó wà lẹ́yìn. A máa kọ́kọ́ ṣe education. A máa fi gbogbo ọ̀rọ̀ Donald Trump, America, a máa fi gbogbo ìlú àgbáyé. El Salvador 6.3 million. Ayé wọn bẹ́tà ju gbogbo ọmọ Yorùbá lọ nínú Nàìjíríà. Gbóhùn sókè Trump. Venezuela, they're very dangerous people, but they didn't. Àwọn èèyàn wà dangerous ẹni kọ́ wá gbé l'Amẹ́ríkà. Òun ò lè gbà náà. Ẹ tó bá dangerous tó bá wà nínú Amẹ́ríkà, a máa ṣe jàǹbá ni, a máa ṣe fraud, a máa ṣe prostitution, a máa ta drug, a dẹ̀ máa ṣe jàǹbá fún ọmọ ìlú. Ìbí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. Ṣé rántí pé mo ní arajà lọ́wọ́ àwọn ọmọ Ìgbò ní Computer Village? Wọ́n ti wá fún mi ní àbọ̀ lẹ́nìí. Àní Nàìjíríà kò ní dá fún Nàìjíríà. Kò ní dá fún Nàìjíríà. Arajà 350,000. Nígbà tó fún mi ní àbọ̀ lẹ́nìí, wọ́n ní wọ́n dá 270,000 naira padà. Mo wá ń béèrè pé kí ló dé, wọ́n ní ọmọ Ìgbò tó tajà. Ó ní ó ń sọ fún family mi tí ó bá mi ṣe transaction nǹkan tara yẹn. Ó ti lọ, ẹ rántí ìgbà tí mo ti sọ pé kí n tó kúrò l'Áfríkà ni o láti dá product yẹn padà o. Èmi ti dé London padà ní sọ́n ti lọ pé 2 weeks. Ó ní wọ́n wá sọ fún pé number 1, iye tí ó tà fún wa yẹn kọ́ ni ó kọ sínú register. Pé so bó ṣe lọ náà nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ báwọn ọmọ Ìgbò ṣe máa ń ṣe.
wọ́n ti ṣùrù bo brother mi yẹn pé na so e be na business now. Òun wá ń béèrè pé but 350,000 ọjà tá a rà ẹ ṣe lè kó 270,000 fún mi. Bí ṣe bá ń sọ̀rọ̀ èèyàn mi 270,000 la gbà padà o. 270,000 naira. So that means pé ọmọ Ìgbò yẹn ó géènì lára tàwa lórí ilẹ̀ wa. Àdẹ̀sọ́pá ní gọ́vnọ̀ gọ́vnọ̀ yóò ní ṣoríire ní Lagos State àti deputy àti gbogbo àwọn house of rep wọn ò ní ṣoríire tó ò lè ṣe òfin pé return policy láti wà ní Lagos State. Àwa tán wá ní Lagos is a city káwa padà wá rí káwa ra lé sí Lagos smelly Lagos àbí. Nígbà tí èèyàn rajà 350,000 tó ń kó 270,000 fún wa nínú Lagos State ń bẹ̀. Adẹ̀ ní gọ́vnọ̀. Ṣé a gbọ́dọ̀ ní country tiwa kí ọmọ Ìgbò máa ṣe àràkárà lórí ilẹ̀ wa ká má mọ̀ tá máa ṣe fún? Ara ta ṣe ń sọ pé Nàìjíríà ò lè wọ́ọ̀kì nìyẹn. Ṣé 80,000 naira wá jẹ́ gẹ́gẹ́ bí ọmọdé? Ṣé wọ́n san salary 80,000 fún ọmọ Ìgbò yẹn tí òun gba 80,000 ní a month as salary? So ó jèrè 80,000 lọ́wọ́ wa. Wọ́n náà dẹ̀ ti ṣùrù kọ́ ti kóra wọn dé. Nìyẹn wá sọ pé but 350,000 ní product yìí kí ló wá fẹ́ kó 270 fún mi? Pé bó ṣe máa ń lọ nìyẹn pé product yẹn iye tí ọ̀gá ní káwọn ta kọ́ nìyẹn òun lòun kọ́ fi tiẹ̀ kún. Eléyìí ń ṣe super story o. 270,000 la gbà padà nínú 350,000 and you expect me to come and live in that shit old country? Ní ṣoríire gbogbo ẹ̀tẹ́ bá ní ká keep Nigeria ogun lákàáyé máa pa gbogbo yín ni. Àwa ní country, a ní constitution, a lófin, àjòjì kan wá wà nínú country yẹn wọ́n bí mi dá kí n rófin ìlú yìí. Wọ́n ì tí bí dáde mi dá ni mo sọ. Òrófin tó bá ti rófin ó máa pay compensation fún ni. Àdẹ̀sọ́pá ní ànáwọn house of assembly àwọn èèyàn ò ṣòfin pé gbogbo ẹni tó bá rajà nínú Lagos o return policy gbọ́dọ̀ wà within 30 days. Ọjà tààrà tó ti pé 3 days within 2 days ládàá padà. Ọjà 350,000 wọ́n wá fèmí ní 270 padà. Ìwọ́dẹ̀ ní ká wá jókòó sínú country yẹn kájọ máa ṣe Nàìjíríà. Àbádẹ́wé tán stupid people wọ́n máa argue wọ́n máa ṣe analysis òfò. Nigeria will be better. It's just that we have leadership problem. Ṣé Tinubu ló bà Nàìjíríà jẹ́? Ṣèbí Nàìjíríà ti bàjẹ́ kí Tinubu tó dé. Ìgbà tá a sọ fún òun kò gbọ́ torí selfish interest tiẹ̀. Ó fẹ́ ṣe tí Ọbásanjọ́ ṣiṣẹ́. Ó fẹ́ sọ fún Ọbásanjọ́ pé bí wọ́n ṣe lè débẹ̀ bí náà lè débẹ̀. Ó dẹ̀ ti débẹ̀ ní sójú ẹ̀ ti rí. Gbogbo tójú ẹ̀ fi mú nínú jungle tí mú báyìí nísìn. Ìyìn dá sí ń sọ fún èèyàn wa. Ṣé irú ìlú yẹn ni wọ́n máa lọ gbé? Ìwọ tó ti gbé labroad wà lọ sílùú tẹ́ pé ìlú ìtẹ́ pé bó bá rajà òkè ara scooter fọmọ wa ní ọmọ Òdùà scooter yẹn ti pé 3 months. Ìyàwó mi wá rí pé dàpọ̀ ti lose. Èmi dẹ̀ rí níjọ́ tó lose yẹn èmi mo ti jáde mo fẹ́ lọ gbé wọn ní school. Mo á ṣàkíní ẹ̀ mo á kọ̀fí sí ó wá ní nǹkan tá a ṣe rà. Ẹ̀dẹ̀ kúkú mọ́ àwọn ìyá wa. Mo ṣáà rí pé ó ń try láti fix ẹ̀ lánàá. Aṣọ ti package ó ti dá padà fún Agos. Ó ti dá padà fún Agos. Ìgbà tí mo kọ̀ pé òun lọ sí Agos. Mo ní kí ló fi lọ ṣe Lagos. Ó náà máa dá scooter yẹn padà ó ní kò ṣiṣẹ́ mọ́. Ẹ̀wọ̀n kan bá fi dídà tọkùnrin ó ṣàṣe move ó ń lọ ń bọ̀ but screw kan ó ti lose lára ẹ̀. Kí má tàn yín àti lọ gba tuntun lánàá. Èmi mo lọ gbé lánàá. Èmi ni mo lọ gbé tuntun. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti send message sí pé tuntun ti wà available kó wá gbé. Before wọ́n tún máa fún wa ní time kó dẹ́ pé wọ́n máa dá padà. Èmi mo lọ pick ẹ̀. So ó wá expect káwa relocate wá sí Nàìjíríà kí wọ́n rajà ká má lè dá padà. Ṣé ogun Fúlàní náà nìyẹn?
ìyẹn la ṣe sọ pé ogun tó ń bá Nàìjíríà jà ẹ jẹ́ á jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Nígbà tá a bá gba country wa tán ta ní constitution tó bá bí anybody dá àtọmọ Ìgbò ni o àtọmọ Yorùbá ni o ìyẹn rajà ò dá padà àbí oní ò lè gbà ìwọ́gàn onídánwò ẹ̀wọ̀n ló fẹ́ lọ nìyẹn ó ń lọ ẹ̀wọ̀n nìyẹn bí àṣà prasista lọ́wọ́n ló máa ń ṣá wọn sẹ́wọ̀n ni. Tó bá gbé ní Benin Republic tó bá misbehave wọ́n ní ẹ̀wọ̀n ló máa ṣá ẹ sí ó máa wà lẹ́wọ̀n. Ó mo ti pẹ́ díẹ̀ lórí program ìbọn mo jẹ́ kí ká gbọ́n kan tí Trump sọ ká lè tètè parí program kí mi lè lọ fẹ̀gbẹ́ lélẹ̀ lókè ìjàre. Dangerous when the guards took care of the situation from El Salvador, and I want to thank the president. He's a friend of mine. He's done a great job, but I just can't imagine that the Democrats are taking this issue where they want to have them back. You know, so now they have men playing in women's sports. They have transgender for everyone. They have open borders. They have all of their crazy policies. Ẹgbọ́n bó ṣe ń knock àwọn Democrats. All this their crazy policy. Tinubu bá ṣe tán nísìn, another person máa dé, á tún wá create another crazy policy. Or I think 95-5, not 90-10, okay? And their new policy is, let's bring Nicaragua back into our country. Let's bring the worst, these are the worst gang members there are. They Ẹ má bínú, advert fẹ́ wá. these are the Kí ló ṣẹlẹ̀ mẹ́rin kẹ́? Kí ló dé tó sá lọ? Àti gbọ̀tàn. Mo kí gbogbo èèyàn wa. Ẹ jẹ́ ká advert yẹn lọ. Ìyá wa Títí lọ láṣọ ní people wake up Nigeria is a crime scene. A lè sọ jù báyìí lọ bá ṣe ń sọ lọ lójoojúmọ́ yìí. Kí ló ṣẹlẹ̀ kẹ́? Ọ̀dà àpò tí kí ló dé tí ó ń skip? Kí ló dé tó ń skip fídíò yẹn? Oh my God. Àìtí gbọ̀tàn. Trump ò ṣe ń sọ̀rọ̀ lọ lọ́wọ́. Mo kẹ́yìn èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Ṣèyọrí la máa ṣe. sports. They have transgender for everyone. They have open borders. They have all of their crazy policies that are, I think, 95-5, not 90-10, okay? And their new policy is, let's bring Nicaragua back into our country. All right. On skip. Bring Nicaragua back On skip. So John lọ phone mi kí n wo to our country. mo tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ on skip. Ó ń padà sórí fídíò tèmi instead of ẹ jẹ́ n lọ sórí YouTube látòrí phone mi. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú jókòó. To our country. Let's bring the worst, these are the worst gang members there are. They looked amazingly frail, though, by the way they were handled. It's very amazing. You know, they weren't, when they were in Colorado, cutting the fingers off a man because he made a phone call to the police. They seemed a lot tougher then than they did. Ṣẹ̀gbọ́n kan táwọn gangs yẹn ṣe, wọ́n gé ọwọ́ èèyàn kan torí pé ó ń report wọn fọlọ́pàá. Just like bí Fúlàní ṣe ń ṣe jàǹbá fún wa. Tá bá wá report fọlọ́pàá, àwa lọ́lọ́pàá tó máa wá arrest lórílẹ̀ wa lórí land wa. Táwọn èèyàn wa bá lọ report pé Fúlàní jẹ mí lóko. Kàkà kí ọlọ́pàá ṣe investigation kan mú Fúlàní, àwọn tí Yorùbá tó lọ report yẹn ló máa wá detain. Tó bá tún wá mú Fúlàní wá gbé lọ sí Àbújá. Ṣé bá ṣe máa continue nìyẹn? Ẹ já gbọ́ mọ́ nǹkan tí Trump ń sọ lọ. When they were having their heads shaved and they were in shackles. They're tough people. They're bad people. We don't want them in our country. We can't. They are bad people. We don't want them in our country. Ṣé rí ọ̀rọ̀ security ò ń ṣe tíyàn fi ń ṣeré rárá? Why do you want Fulani in your country? Why do you want the ọmọ Igbo in our country? Tamaraja tí kò lè gbà padà. Tó bá lè follow rules wa, kó padà lọ sí ìlú wọn. Kò ń ṣe dandan. It's not compulsory. But nígbà tí kò bá sí òfin gbọ́dọ̀ wà ní
àìsí òfin ní Lagos State ní àwa ṣe rájà 350,000 lọ́wọ́ ọmọ Ìgbò ó dẹ̀ fáwa ní 270 padà òun kọ́ ti 80,000 láì gbà láì fà láì ṣé òun lè lọ síbi iṣẹ́ kọ́ fún ní 80,000 ní in a month ṣé 80,000 wá jẹ́ gẹ́gẹ́ bí owó kékeré. So all this is the reason why ta ṣe ń sọ pé a lè allow gangs. We don't want gangs in our land. Trump ló sọ bẹ́ẹ̀ pé no a lè allow it. We can't let a judge say that he wants him. We like bíbá ó ní jọ́ọ̀jì tí wọ́n vote fún àwa make a decision ó ní kò possible. Run for president. He didn't get much more than 80 million votes. And we just can't let that happen. It'd be so bad for our country. I won on the basis of getting criminals out of our country. I want on the basis to get criminal out of our country. Can President Tinubu push Fulani terrorists out of Yoruba land? Látijọ́ tí Tinubu ti di president nísìn it's like pé more problem wà nílẹ̀ Yorùbá ju títẹ́ ó rà nígbà tí ó tẹ̀ tí wá dé tiẹ̀ tí ó tún wá lé kàǹkà Buhari látẹ̀rò kó worse àṣẹ Tinubu yìí máa wá terrible àwítọ́ ọmọ ìjáde ló ń fẹ̀ fún ló ń juwọ́ sókè ló ń janlẹ̀ bẹ́ẹ̀ tó ń ṣe debate fáwọn tó bá lọ represent secondary school my co-debater àwọn nìkan dẹ̀ ló ń debate fún rẹ̀ my father is the best president in the whole of Nigeria bẹ́ẹ̀ tó ti mu drugs. Country that were let in. It was called unforced error. They were let in by Biden. They were let in by Biden. Only Biden ló jẹ́ kí gbogbo àwọn criminals wá sí America just like bí wọ́n ṣe ṣí bọ́dà lẹ̀ nígbà tí Buhari wà ń bẹ̀. Incompetently let in. Èyí tó yẹ kí Tinubu wá stop ẹ̀ ṣe ló káwọ́ sórí ọmọdé ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ilẹ̀kẹ̀ dé sí já nídìí ẹ̀ báyìí nísìn tàbá wí táwọn kan nìyẹn ẹ̀wọ̀n Yorùbá kì í sọ̀rọ̀ ságbàlagbà bẹ́ẹ̀ ọmọlúwàbí náà kò ní da ò ní sóríire wọ́n tó bá sọ bẹ́ẹ̀ Ògúnlákayé gbọ́dọ̀ pa ẹni torí pé tó bá jẹ́ pé dádì ẹ̀ làwọn tó pa lákùrẹ́ ìwọ ni wọ́n sọ pé ọmọ òdì ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ Yorùbá kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ẹ̀yin ìka torí tí Tinubu bá jẹ́ èèyàn tó dání kò gbọ́dọ̀ fún àwọn Àmọ̀tẹ́kùn níbọn gidi àtàwọn ọlọ́dẹ àtàwọn gbogbo àwọn tó yẹ kó jà tọmọ bó ṣe ń jà dáadáa kó equip tiwọn kó caution gbogbo àwọn state governor ti south west pé tẹ́ ẹ̀ bá ṣe tó yẹ kẹ́ ṣe a máa dé pẹ̀lú yín ni ó dákẹ́ lọ síbẹ̀ ẹ̀yà sáré gbọ́ tó kù jọ. Incompetently let in and let in by incompetent Biden tó ti ní dementia. Millions actually 21 million people. I believe it's 21 million. And that's not even including the gotaways, but these are rough people. Imagine 21 million criminals kó wà nínú ìlú kan ìlú yàn ní lálàáfíà ìyẹn wọn ìgbà tí mo wà lọ́dọ̀ mọ̀ ń sinmi lé ní à ń sọ̀rọ̀ pé láyé ìgbà kan àwọn èèyàn ti sáré lọ Jẹ̀bú àti lọ sí patí ẹ tó bá máa lọ gbọ́dọ̀ ní kúkú dè lọ́wọ́ kí Fúlàní má bàa nígbà bá ní o fẹ́ lọ jẹ kọ́kẹ́rẹ́ bí àbí tó ti fẹ́ lọ jẹ kọ́kẹ́rẹ́ tó ń padà bọ̀ ní Fúlàní máa jí ẹ gbé brother wa ní Canada wọ́n ní best friend àwọn wọ́n kidnap ẹ̀ ní Kogi níjọ́ Sunday last week ó máa pé 1 week ní sí wọn tẹ̀ tí sọ fún mi bí wọ́n ti gbà sílẹ̀ bí wọ́n ti san ransom ni. Including the gotaways, but these are rough people. We want them out of our country, and I won the election based at least partly on that, and that's a big part, yeah? Mr. President, I don't know if you saw this. Tim Walz is now saying about Trump supporters, and forgive me, I'm just reading a quote from Tim Walz, I think I could kick most of their ass. Oh boy, he'd be in trouble. Is there any way to know? Well, he's a loser, you know, I mean, the guy's a loser. He lost an election. Àti gẹ́ẹ̀tì ibi tí mo fẹ́ lò gangan so ká wind down ká parí ètò yìí lálẹ́ ká padà síbi tá a ti bẹ̀rẹ̀ òun ni àwọn ìlú méjèèjì tó ń bára wọn jà ẹ bá wa pẹ̀tù sí wọn ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n ní Ìlúbò àti Ifọ̀n wọn níyàn bíi 20 ti kú tíyàn bá lọ wo báwọn èèyàn ṣe ń sáré ó kọ̀ yẹ pé kámẹ́rà mi wà on
but mo fẹ́ wo bí a lè gbọ́ soundtrack ìyẹn sunkún bí wọ́n ṣe ráwọn ọmọ Yorùbá tó ń tú yàwó ìyẹn kan sọ pé ogun ò tí ì dé, ogun ti wọlé already, wàláì ogun ti wọlé o, ogun ti wọlé, ogun ó ti wọlé. Kódà bí ṣe wá tún wá èèyàn kan tún wá comment níbi kan ní, as I am commenting now, another community in Osun have started war against Ilobu now. They are shooting gun now. Ajẹ́pẹ́ nìyẹn wà ní state yẹn, ó wà nínú community yẹn. This was, posted in the comment underneath my post. Ẹni ó ní, as I am comment now, pé bóun ṣe ń comment báyìí, ìrìn Ọ̀ṣun àwọn náà ti ń bá, ó ní they started war, bó ṣe kọ́ nìyẹn, against Ilobu. Kí ló ṣẹlẹ̀, kí ló dé, then all them ní reason tó ṣe ń jà, according to report kan tó wá tí mo rí, wọ́n ní Honourable Lasun speaks on Ifon-Ilobu crisis. Can people just be sympathetic to the suffering of people of Ilobu and Ifon Osun State? Question mark. Owani, this is an age-long problem of land dispute that has refused to go away. So in tó ń jà tó ń para wọn fún, òun ni wọ́n ń jà lórí ilẹ̀. Mo kí Bishop Adesina, easy mo kí brother mi, ẹ kálẹ́ lọ́dọ̀ yín ní Florida. Wọ́n ní ìjà tó ń lọ tó di pé according to bá ṣe gbọ́, wọ́n níyàn 20 ti kú lénìí. Èyí tẹ̀ láwọn agbára tó tó yìí, àfi bá Fúlàní jà, àfi ń para wa, kò make sense. Ẹ má gbàgbé backup channel wa ó ti wà on live, máa wà lórí ẹ̀. Tí Koikimedia bá ti padà, a máa end live orí Ọláyọmí Kóìkì tá a máa ń ṣe. Àwa jẹ́ Koikimedia backup àti WD76. Heathrow gan wọn ní backup, òun ni ó ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ kó tó bẹ̀rẹ̀ sí activate padà lálẹ́ yìí. Ọlọ́run jẹ́ kí ti wá rí bẹ́ẹ̀, àwa ti ní backup. So bí nǹkan kan bá shut down, ìkan á máa ṣiṣẹ́ bó ṣe rí nìyẹn. Ẹ̀yin ni kẹ́ follow gbogbo platforms wa. Koiki Àríyá show ogilótò sí live, ojoojúmọ́ là wà live. Program ẹlẹ́nkejì tá à ń ṣe lénìí ní kò easy, kò kí la fẹ́ ṣe sí. Wọ́n ní this is an age-long problem. This is an age-long problem of land dispute that has refused to go away. I agree that the war and crisis is senseless and needless. My father's house has been burned this morning. Thank God everybody is alive. The burning is collateral damage. Sometimes, someday, and somehow, we will find a solution to the problem. Painfully, the Ilobu and Ifon-Osun people are largely blood related. Do not mock us, be sympathetic. I spoke against calling for a declaration of state of emergency this morning when I was not aware that anything untoward is currently going on back home. Nobody has run away anywhere. Refrain from making olórí burúkú lè máa jẹ́ o. So àwọn fídíò tá a rí yẹn ṣé wọ́n parọ́ ni? Ó ní nobody has run away. Ó ti parọ́ ń bíbá olóṣèlú nìyẹn. Ó ti ń sọ̀rọ̀ tó dùn bọ̀ látẹ̀ nǹkan. Ibi tó sọ̀rọ̀ dé nísìn pé nobody has run away. Àwa rí evidence video, people are running away. The Ilobu and Ifon-Osun people are peace-loving people. Kí ló wá ń para wọn fún? Ó wá ní those igniting the fire of war from the two communities will soon be fished out and made to face the wrath of the law. Olórí burúkú ni politician tó ń sọ̀rọ̀ yìí. Bomb bastard iná máa lé ní. Olórí burúkú ni. Tó bá ń ṣe olórí burúkú, ó bá ní kán wá arrest Koikimedia náà. It is just a war on an age-long dispute. Ṣó jẹ́ kí ogun wà nílẹ̀ Yorùbá? Ẹ gbọ́dọ̀ tó ń sọ. Bishop kílẹ̀ ìsọ́nbẹ̀ yẹn ní Ilobu is where former military chief Lagbaja hail from. Ghost of Lagbaja is haunting Yoruba land since Yoruba leaders are aware of his death. Ṣé tó ríbi tí Bishop tún gbọ́rọ̀ lọ báyìí nísìn? Bishop ní Koiki, Ilobu yẹn ibẹ̀ ni Lagbaja ti wá. Fúlàní dẹ̀ ló pa Lágbájá, wọ́n dẹ̀ jẹ́ kó rókò Lágbájá because ó yẹ kó ẹ mọ̀ pọ́nmọ Yorùbá ó yẹ kó rókù yẹn ni, but military jẹ́ kó rókù yẹn.
wọ́n gbà mọ́ family lọ́wọ́. Ìjàmbá ti ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá. Mo tẹ̀ tí ń gbádùn ọ̀rọ̀ politician yẹn lọ bó ṣe ń sọ̀rọ̀ àfìgbà tó wá ní ẹ àwa kan là ń create tension. Ṣé èmi mo ní kọ́ kó bọn jáde kọ́ kó oògùn jáde kọ́ máa fi para wọn ní Ifon àti Ilobu. Èmi jẹ́jẹ́ mi lèmi jókòó sí bíbáyìí. Ó wá ní kò sí fídíò pa àwọn èèyàn sá lọ. Mo tẹ̀ ti gbé yẹn sílẹ̀ jẹ́ ń lọ play àwọn fídíò yẹn ká kọ̀ gbọ́ soundtrack ẹ̀ka tó máa lọ. Mo kí gbogbo èèyàn wa life lesson wò lọ́wọ́lọ́wọ́ èyí ní 21 oṣù kẹta 2025 àwọn máa ń fẹ́ láìkí rẹ́kọ̀dì wà nínú program wa. Mo kí Omeyo, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ̀ ẹ gbọ́ fídíò yìí nísìn ẹ gbọ́ bárakùnrin ṣe sọ̀rọ̀. Ẹ wo ilé ayé o, ẹ wo bó ṣe jó lálálá, ẹ wo náà lórí complex tuntun ṣẹ́tìrì iná lálálá lórí complex tuntun tó ń ṣe ẹ̀kọ́ ẹ wo ilé ayé ìmọ̀ ṣẹ́ tí ìmọ̀ tún mọ àwọn olórí wa ìmọ̀ tún mọ wọn o kò tí túmọ̀ kankan wọn ò ní túmọ̀ kankan ẹjá sọ tọrọ fúnra wa wọn ò ní túmọ̀. Mo kí ẹ brother mi safety demi ní kálẹ̀ sá. Rárá èmi ní túmọ̀ kó wo lọ́wọ́ kó má dẹ̀ ti gbọ́ nǹkan kan tí wọ́n wá nǹkan sí sínú òlù wípé nǹkan báyìí ni tó bá ti ṣẹlẹ̀ o nǹkan báyìí wọ́n lè fi kọ́fà wọn o. Ẹ wá fi àwọn ọmọ ẹ fi àwọn ọmọ ẹ fi ayé wọn ba ẹ fi àwọn ọmọ wọn jata jókà ẹjá sọ tọrọ fúnra wa nǹkan tẹ̀ ń sinú ìlú ò dáa. Kò dáa ẹjá sọ tọrọ fúnra wa kò dáa. Ẹ wọlé ayé nẹ̀sìn ṣọ́ọ̀bù àwọn tí wọ́n fẹ́ mú ara wọn ẹ̀mí ara wọn fílẹ̀ ẹ̀yin ò rí nǹkan kan gidi ṣe rárá nínú gẹ́gẹ́ báyọ̀ ya èyí àìtètè yára báyìí. Àwọn tó jáde kankan jùlọ yín ohun tó yìí nínú yín bẹ́ẹ̀ ẹ wo ṣọ́ọ̀bù ẹ wo ilé epo ẹ wo nǹkan tẹ̀yìn àwọn olórí wa nínú ìlú òsè kò dáa ẹjá sọ tọrọ fúnra wa ẹjá sọ tọrọ. Ẹja lọ gbọ́ the next video tó lórí burúkú politician wa sọ pé kò rí bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ṣébi ni mò ń parọ́ mọ́ àwọn ará Ilobu ẹ̀gbọ́n ẹtúgbọ́ tẹ́lẹ̀ náà sọ. Wọ́n ti jó everywhere gbogbo building wọ́n ti jó everywhere. You can see my brother alori àwọn tó wò mí lọ́kọ̀ lórí mi. Ẹ lọ sórí X bí tán pè ní Twitter ẹ rí fídíò yẹn níbẹ̀. Ẹ̀dá ẹni ẹ kú iṣẹ́ o ẹ gbọ́ ọ̀nà ilé ìwọ́ ti jólè gbogbo bàbẹ́. The next video yìí tẹ bá rí àwọn èrò tó ń sáré lójú títì ẹ farabalẹ̀ kẹgbọ́n kárákùnrin sọ. Ṣé ń gbọ́ àwọn èèyàn ń sá lọ ní ọ lójú títì. Ṣé ń gbọ́ wọ́n yìnbọn direct. Okay, live and direct. Ilobu ti tán. Ṣé gbọ́ ṣe fẹ́ pa wá tán ni kí ló dé ẹ ṣàánú wa. Tẹ bá rí àwọn èrò tó ṣe ń sá káàkiri má ṣe o. Ó má ṣe o. Àwa wí tán olórí burúkú politician mo sọ fún yín pé àwọn politician wọn ò ráyé wá irọ́ máa báyé wọn jẹ́ ni. Ẹ̀yin yan wa bishop ní nígbà tí wọ́n ò ró òkú lágbájá lẹ́yìn they don't need to touch the corpse to have control over the dead spirit since he's an indigenous person his spirit will respond. Okay wọ́n ní wọ́n ní láti rí body bàbá mi wà regional the Fed agent handle the open grazing with fire exchange. So wọ́n tó bá ní òfin lọ máa disturb àwọn èèyàn níbi tó ti ń ṣoko ní Amẹ́ríkà wọn náà máa fìbọn fọ orí ẹ̀ ni o. Mr. Davis ní Ogunlákáyé ló máa pa gbogbo àwọn olóṣèlú mo sọ pé àṣẹ o tó ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ ká ra fi sílẹ̀ báyìí wọ́n náà ń pè bẹ́ẹ̀ ní Bundy Ranch standoff tó bá ti sọ pé Bundy Ranch má débẹ̀ o ìbọn ló máa fi yọrí ẹ̀ kalẹ̀. Mo kí gbogbo èèyàn wa tí ẹ tó darapọ̀ mọ́ wa mo rò pé àtújọ kọ́ ẹ̀kọ́ bíi méjì mẹ́ta lóòótọ́ gbogbo platform ló ní bó ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀ bí èmi ṣe mọ̀ gbé kalẹ̀ ni mo gbé kalẹ̀ yẹn tó bá tẹ́ yín lọ́rùn kò sí ní ta máa ṣe sí tó bá tẹ́ yín lọ́rùn ẹ bá wa subscribe ẹ bá wa share lórí ọ̀rọ̀ ìgbà wo ni gbogbo nǹkan tó kù máa jáde àwọn tó ń tó ètò èyí tẹ́ ẹ máa ṣe ni pé ẹ dáwó sínú ẹ wá ọ̀ràn mìíràn ẹ sọ́pọ́tì gbogbo ohun tó máa lò fún logistics ẹ wá má gbàgbé iléeṣẹ́ tiwa náà ẹ ràn lọ́wọ́ bó kí gbogbo èèyàn wa
Okay, it's a documentary. Okay, Bundy Ranch standoff. Okay, màá wò ṣó wà lórí Netflix. Bundy Ranch standoff. Ọ̀dà màá try láti wò bọ̀ kó ṣe lálẹ́ ìwọ bí ṣe wà báyìí léṣe. Ọ̀dà bàbá àti jẹun àti ṣe gbogbo ohun rẹ̀ ló kùn báyìí. Òràn rẹ̀ la máa ń sun gbogbo èèyàn wa o. Ọlọ́run ní fi wá sílẹ̀ o. Àní ṣàṣetì o. Gbogbo àwọn tó ń dààmú ilẹ̀ Yorùbá Ọlọ́run á dààmú yín o. Ọlọ́run á dààmú yín o. Bẹ́ẹ̀ ṣe ń dààmú gbogbo ọmọ Yorùbá. Mo kẹ́yìn ìyá wa, mo kẹ́yìn sisters mi, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wa. Okay, ó wà lórí YouTube. Okay, ẹ jẹ́ n ra type ẹ̀ nísìnyí torí mo lè má rántí mọ́. Ẹ jẹ́ n gbé sórí YouTube báyìí because bí ti bá ti fi sí bá wà nínú history mi. Kọ́ bá ti pajú dé báyìí, Ìjẹ̀bú-Òde ni màá ti dìde ọ̀láì tí màá lọ máa jẹ kọ́kọ́rẹ́ níbẹ̀. Tẹ̀tí mí sì kọ́kọ́rẹ́ bí wèrè. Kí lẹ pé lẹ́ẹ̀kan Bundy Ranch okay, mo ti rí. Bundy Ranch stand-up exclusive. Tẹ̀tí pẹ́ díẹ̀ 10 years ago. Okay. Wow. Ṣé pàwọn eléyìí Nevada Ranch fight federal ẹ jẹ́ gbọ́ bó ṣe jáde lórí CBS ní 10 years ago. Away a rancher's herd and tensions are running quite high. Terry Okita is in Bunkerville, Nevada. That's about 80 miles northeast of Las Vegas. Terry, good morning to you. Okay. Good morning. Wọ́n náwọn dáràn pẹ̀lú àwọn Fed. Abájọ tí Trump ṣe ní gbogbo wọn ló máa lé dànù. Àwa dẹ̀ fi tiwa fi ń ṣe ayọ̀yọ̀. Ẹja gbọ́ bó ṣe lọ. Wọ́n ní 10 years ago ṣé gan bàbá wa rí jìnnà dùn. Bundy says the land that I'm standing on right now has been in his family for generations, since the 1870s. And in his mind, he's not just fighting some unfair fees. He's fighting to keep Uncle Sam out of everyone's backyard. Tensions reached the boiling point earlier this week after simmering for years in a Nevada turf battle pitting rancher Cliven Bundy against the federal government. We haven't lost this battle. We're just barely began. U.S. Rangers are rounding up Bundy's cattle, claiming he has been illegally grazing his herds on 600,000 acres of federal land for 2 decades. The Bureau of Land Management, or BLM, says Bundy's ṣàlàyé fáwọn èèyàn wa torí kò ní yá àwọn èèyàn torí sometimes bó ṣe ń sọ̀rọ̀ yẹn lómi imú ló máa fi ń sọ̀rọ̀ níbí báyìí nígbọ́n tó ń sọ kémi kọ́kọ́ ṣàlàyé wọ́n ní àwọn cowboys àwọn tó jẹ́ ọmọ nílẹ̀ àwọn tó nílẹ̀ so wọ́n bá àwọn tó ń pè ní Fed yẹn gbé dàbí tábà ní bí àwọn DSS tọ̀dọ̀ tiwa so standoff pé ẹ kúrò lórí ilẹ̀ wa àwa lá nílẹ̀ yìí overgrazing ẹ jẹ́ nǹkan tó ṣe kọ́ sí bíbá. A Nevada rancher and the federal government are in the midst of a tense standoff. The government claimed that the Cliven Bundy cattle is illegally grazing on federal property, okay? But the Bundy maintained that the land has been in his family since 1870 and he doesn't intend to go quietly. Lọ́ba gbé jaga musita, ìmọ̀ like America, fìbọn fọ́ra wọn lórí ni, ẹja padà gbọ́. Paid land use fees total over $1 million. Bundy says he doesn't have to pay because he has no contract with the federal government. Ẹ gbọ́, ó ní àwọn bàbá ńlá àwọn ló nílẹ̀, òun ò dẹ̀ ní sanwó kankan fún federal. Tọ́ba dẹ̀ wá máa yìnbọn fún yín ni. Èmi ò gbọ́ lè rí ìṣẹ́rí pé mo sì sọ pé àwọn ọlọ́pọ̀ lájọ wà lórí program. Àwọn tó ní làákàyè. The money's not the deal. The cows are not the deal. It's freedom and liberty and Ẹ gbọ́, access. freedom and liberty wọ̀ kí n ta lójú ẹlẹ́gbàá. Gbogbo ajá máa jà fún ni. Ẹ fẹ́ tí gbòwó síwájú rọ́lẹ̀ pa ìwọ náà máa lead níwájú èmi náà máa tẹ̀lé lẹ́yìn. To our land and get rid of this abusive government. Two federal Abusive of government. Wọ́n pè bẹ́ẹ̀ ní Bundy Ranch. Bàbá mi Waris, ṣé ibẹ̀ yẹn ó ṣì ń exist báyìí ṣá? Ó tẹ̀sí máma exist. And this was 10 years ago. CBS News ló gbé news yẹn àti ọ̀pọ̀lọpọ̀ news. Wọ́n náwọn ní kúrò, wọ́n náwọn làwọn nílẹ̀.
ilẹ̀ òun ṣe tí yàn fi ń ṣeré lóòótọ́, but kò wọ́n ṣe pé kí ìlú méjì máa bára wọn jà. Wọ́n ní just imagine Yorùbá land invaded by cow citizen. Àdẹ̀pá wọn. Àwọn á tún wá pa wá, àwa tún máa gbé yẹn wá sórí social media. A máa sunkún sábọ̀. He has no contract with the federal government. The money's not the deal, the cows are not the deal, it's freedom and liberty and access to our land and get rid of this abusive government. Abusive of government. Fúlàní dẹ́ abuse ilẹ̀ wa. Ṣé rí pé ìyẹn la ṣe sọ fẹ́yìn tẹ́ wà ń lé pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó nípọn gidi ni. Yes, but the standoff. Ẹ ṣé gan fún ìtẹ́ fún wa lálẹ́ yìí. Inú mi tẹ́ dùn tí mo gbọ́, màá tún farabalẹ̀ lọ gbọ́ sí dáadáa. Mo mọ̀ pé èmi bó rò pé bẹ́ẹ̀ ṣe ń sọ lẹ́yìn nǹkan mo mọ̀ pé nǹkan tó le tó yìí ni. Judges issued orders last year that if the 67-year-old rancher did not remove his cattle from the land, they could be seized. The seizure began on Saturday. Demonstrators have rallied to support Bundy, leading to an altercation with law enforcement officials on Wednesday when one of Bundy's sons was tased after kicking a police dog. Then they tased me again. And they put... eléyìí yarí o. Ìbọn wà lọ́wọ́ gbogbo wọn. All the cowboys came from different places during the conflict. Ṣé gbọ́? Wọ́n wá support. Irú nǹkan táyẹ ká máa ṣe fúnra wa nìyẹn. Tó bá ti attack Ondo, Kára Èkìtì, gbogbo state kankan ká lọ síbẹ̀ ká lọ fọwọ́ kún wọn. Èyí tá fi ń bára wa jà yẹn ará Ìlúbò àti Ifọ̀n, èmi Ọláyọmí Kóìkì, Koikimedia ni mò ń sọ pé ẹjọ́ à ń pẹ̀tù sí yín ni. A mọ̀ pé wọ́n náà ọ̀rọ̀ tó ti pẹ́ ni, but ó ṣe é ṣe kẹ́ gbọ́ program wa. Àwọn ọ̀pọ̀ ogun wá sọ̀ṣun state o, but war ti wà ń bẹ̀. A lè parọ́. Honorable yín gan tó sọ̀rọ̀, ó ní war ni. Ó ní but ká má escalate. Àwọn èèyàn sáré káàkiri gbogbo àdúgbò. Ẹ lọ wo fídíò yẹn lórí page wa tá ti post ẹ̀. Ta ló máa ń tẹ̀mọ́ wa? Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa. Kàgbéga Fálérí. Ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́ kájọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ó rán la máa sún mọ́ kí gbogbo alẹ́ kan sí o. Yorùbá nation, no going back. Mo kí gbogbo àwọn tí wọ́n ń darí wa síbi tó dáa láìpẹ́ láì jìnnà. Ìwọ tó bá dẹ̀ ń dálẹ̀ movement, ilẹ̀ máa yọ ẹ́, ilẹ̀ máa mú ẹ. Kò bá jẹ́ mi náà ni Ọláyọmí Kóìkì, ilẹ̀ gbọ́dọ̀ mú mi, kó gbọ́dọ̀ yọ̀ mí. Kò bá jẹ́ any of our media náà ni tẹ́ ń tàn ọmọ Yorùbá, ilẹ̀ máa mú yín, ó máa yọ̀ yín. Kò bá jẹ́ ìwọ tí ò ń gbọ́ wa náà tó ń parọ́ pé ò ń ṣe Yorùbá nation, tó wà nínú group, tó ń gbé VN, tó ń gbé messages, tó ń gbé lọ bá àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀tá wa, ilẹ̀ máa mú ẹ o. Mo kí wa lẹ́ẹ̀kan sí o. Ó dàárọ̀.